Zuzu ojú yín máa rí di màkú láyọ̀ mo jí dáadáa máa tún sùn láyọ̀ ẹ̀yin tèmi káàkiri àgbà ńlá ayé àkú ojúmọ́ àti kú ojúmọ́ mọ́ jákèjádò bí tẹ́tí náfààní àti máa gbọ́ ìkànnì Adamimogo 105.1 FM rédíò tó lọ fàáfà àtúndúpẹ́ fọlọ́wọn ọba àánú ọba àjẹkẹ́ àsàkí ọ̀run ọba àràmárọ̀ ẹ̀ màmúlíkù àkùdù sàsàlámù àlùmí àmùtàkàbẹ̀rẹ̀ yálàjàlálù amọ́tí sàmọ́ o ọlọ́run bàbá ọlọ́run ọmọ ọlọ́run mímọ́ ọlọ́run bá sọ akólé ètò láti àyà àná adẹ̀tún wọn padà sóyè tó láàárọ̀ tòní ọpẹ́ ní forúkọ rẹ̀ yìí ní forúkọ rẹ̀ alhamdulilayi rabbil alamin Thiago Sport mo dé gbangba gírígbà gẹ́gẹ́ bí àgbàlagbà tó dóta gbangba ẹ mọ̀ pé mi ò kọ́ ṣàtànùjẹ́ máa tààtà yes. bí nǹkan ṣe kó lòdì mẹ́pọ̀ tà bí nǹkan ṣe aṣọ́nùjẹ́ wà nù gbági mọ́tà bá sọ pàrọ̀ yín eré ìdárayá oh my máa ṣe kíní yẹn fún yín ó dẹ̀ máa bẹ́ skẹ́skẹ́skẹ́skẹ́skẹ́ bẹ́jẹ̀ lápá bẹ̀ ó yá junction to junction ilé epo síra wọn àwọn ọjà tó kẹnu artisan oníṣẹ́ ọwọ́ ọlọ́kadà omikan trílọ̀ mọ́dúwá ó yẹ bá yín òkè lálálà ẹ̀yin ọkọ́ ọmọlógo ti wọ̀n láì lórí kan ní Adamimogo 105.1 FM Ìbàdàn ẹ̀yin tèmi ẹgbà kẹ́ẹ̀kan jẹ́ tí yín ò ní ta ọjà yín ò ní kùtà ẹ̀ ní kónú gọ́tà ẹ̀ mọ̀ ń bọ́ tu wọ̀tà Thiago Sport mo ti gbéná jẹ gbéná mi gbéná kadí sẹ́mu dàbí ṣọ̀pọ̀nà bẹ́ẹ̀ bá ti ń lọ́lọ́ta wà kẹ́yà má dúró mọ́ máa lóyún tá a mọ̀ létè èmi kọ́ lè máa challenge lọ́dọ̀ kó dìjà mo lè jà tó bá dìjà tó ní mò ń gbé ń bó dìjà alẹ́ mi nìjà yàtọ̀ ọmọ ọlọ́tọ̀ tí mo kọ́ lè tèmi sọ́tọ̀ káyọ̀ lè bá yà mí sọ̀tọ̀ àgbàrá fojújọ tí ì ní kò sọ ọmọ náà tí ó jẹ búrẹ́dì ọmọ tó bá dẹ́rù ẹ̀wò ó yẹ tán àti wọ kó mà ní ó yá máa gbé mi lọ sí máa gbé mi tùràbàyè àwọn tèmi ti dúró kórìí o láti ẹsẹ̀ ọ̀dọ̀ ọ̀pọ̀ láàárọ̀ ẹ̀ studio máa jà fún sàtàwà ẹ̀ longman nation immunization sì ké fún wọn ní pressure sheet orientation mí ní wọ́ọ̀tì àjọ tó pọ̀ tí ẹni gbẹgbọ́n nù ni bàbá ń pọfẹ́sà mú lọ àlọ́ ẹni àmì òró tọ̀sẹ̀ ní àmì ògógóró bàbá ní máa jẹun lọ kò sáwẹ̀ ọmọ ẹ̀dẹ́ màá ní òní ìbéwudé bí Josh kanati ẹlòmí ti agẹgẹ nìyẹn ó dúró kórì ìmọ̀ ọ̀sọ́lá adétòrò sẹ́ẹ̀tì àwọn gunners no testing tèdó rẹ̀ empress adétòrò bàbá mi ní wọ́ọ̀tì o tá a bá ń sọ nípa ìdúwọ́ láyínká olómi pàìfàlẹ́ máa ń jà lójú ọjọ́ Afis Mohammed Cantona ọba lamba Mr Mulẹ̀ ó kọ́ ọmọ nìjánu ọmọ okùn tẹ́lẹ̀ rí yẹn ó ń gẹ́gẹ́ nìjánu ẹ̀sìn who is the guy behind the MIC Abiodun Orokun bíi Thiago Sport èmi gan làgbà tó ń fa sẹ́ẹ̀mù mi at the same time ó tún petrol nílòdò ọmọ nàìjíríà ní mímú tẹlifẹ̀ ń ṣí ti bí bàdìgán ní mi ò gbọ́dọ̀ wáyé díẹ̀ bàdìmọ́ jà ń jà tí kára wájú lẹ́rú èyí first stroke 75b ẹ̀pọ́n kínní kan ló first juwele fada ẹ̀dá Thiago èmi ò dẹ̀ ṣe tán láì first juwele fada tèmi ẹ̀jẹ̀ abẹ́ látó lé ní nàìjíríà ká tó máa lọ́ọ̀lì òkèrè tó bá ti ń gbọ́ ìyẹ̀kú méjì Mr Nàìjíríà eriwo yàyàgò eriwo yàyàtọ̀ ṣùgbọ́n náà wọn ba ló tó sìn òun lọ́ba tó yẹ kéyìn ò mọ̀ sìn téyìn ò bá ti fẹ́ sẹ̀ sìn torí pé níwájú rẹ̀ adàbí nǹkan ọ̀sìn ọlọ́ba ló ní àmọ́ òwúkọ́ tó tún ní àmọ́ sìn ọlọ́ba ló dé ẹwà fákùkọ olótúrò fẹ́ kó a sí ọlọ́ba ló tẹ̀yẹ̀ bá kú ká méṣe òpá sí aláwọ̀ àláì ọlọ́ba ló tóbi jù aláìtàláyà sí ṣé ẹ ti wà lórí Facebook wa Adamimogo 105.1 FM Ìbàdàn tẹ́bá dé mi máa ṣe lógúnlógún ẹ ṣe lọ́gbọ̀nlọ́gbọ̀n ẹ jẹ́ àmìyàn mọ̀ pé ìkànnì kan bẹ́ẹ̀ lù Ìbàdàn Adamimogo 105.1 FM ní jẹ́ ẹ wájú yan pálákùnrin kan bẹ́ẹ̀ bẹ́ẹ̀ àgbàwo tó ń fa sẹ́ẹ̀mù mi at the same time ó tún petrol ní lòlò ó yá gàrà tán bí ìlódà wúlọ̀ kó o kó bọ̀ orílẹ̀-èdè Nàìjíríà láti kó ká tó mọ̀ lọ́ọ̀lì òkèrè ó mọ̀ pé tó ń wèé wá wàhálà bẹ́ẹ̀ ni kò kí ń pa dátà mọ̀ jáǹgbà tó kì í sọmọ ọwọ́ aláwàlá ó yá wúlọ̀ kó o kó bọ̀ inú kẹbàlù 3SC up shooting up stars ọmọ jẹ ọmọ mu ọmọ ya fọ́tò èdè Ìbàdàn náà ń sọ torí pé kẹbàlù 3SC wọ́n ti gbé dàbí ẹni tó bu gàrí sómi $10 million kò lè tó mi òkè mùté wá you tell me story tí máa sọ sórí máìkì lásán máa gbó mi kẹbàlù 3SC àti Katsina United òun lọ́jọ́ mọ́ fàjálàyọ̀ lọ́jọ́ Sunday aago 4 ìrọ̀lẹ́ lọ́la ní sẹ́yìn máa padà wáyé tábà wẹ́ẹ̀tù ẹ̀dì tó wà ńlẹ̀ last 5 games eléyìí táwọn méjì jọgbá ikọ̀ 3SC borí ẹyọ kan Katsina borí ẹyọ kan ata omi mẹ́ta nígbà tá gbá bọ́ọ̀lù àkọ́kọ́ ní sáà táwa ẹ̀ nígbà pàṣẹ lẹ́kan Sàlámì Adámọ̀sìngbà àmẹ́yò kọ̀ọ̀kan lágbálápá bẹ̀ tábà wo last 5 games eléyìí tó jẹ́ pé ikọ̀ ìbálù 3SC eléyìí tá gbálápá bẹ̀ bóun last 5 games 3SC ṣe rí ikọ̀ ìbálù 3SC àṣebí ọba gbogbo fìgbàgbà tá a gbá ńlé mẹ́tẹ̀ẹ̀ta la borí ṣùgbọ́n àwọn tá a lọ sókè ìta adìyà lẹ́ẹ̀mejì ikọ̀ ìbálù Abia Warriors ó fi yàjẹ́ wá méjì sódò Plateau United òun náà jojú àmẹ́yò mẹ́rin sẹ́yọ kan ní bákan náà Katsina eléyìí tá a fẹ́ lọ bá ńlé last 5 games tó gbá ẹyọ kan péré ló borí ó nà Nasarawa 1-0 ikọ̀ ìbálù Enugu Rangers wá bá ńlé ó bá 0-0 ó lọ jẹ méjì sódò lè tẹ Remo Stars ikọ̀ ìbálù Kwara United dínà mọ́lé 2-1 òun àti Ekanami Warriors ẹ̀yọ kọ̀ọ̀kan náà gbá lórí àkàbà tábìlì ikọ̀ 3SC wà nọ́mbà 5 47 points lání tá a bá ń sọ nípa ikọ̀ ẹgbẹ́ bọ́ọ̀lù Katsina United nọ́mbà 12 ló wà ó ní 39 points lọ́jọ́ Sunday ọ̀la kí ni ó ṣẹlẹ̀ lọ́dọ̀ Katsina nígbà bá dábàlà bẹ̀ áyànnà náà finally ikọ̀ 3SC òkè tá là ń lọ àjọ máa tẹ̀lé shooting lọ shooting Olúyọ̀lé Warriors Thiago Sport fún mi ilẹ̀ yọ̀ kan sí Àfọlábí kí Ọlátúndé bẹ́ẹ̀ ní wọ́n ti láíláí àwọn tèmi gbogbo arémọ́nu àjọ ń ṣe àjọ wà ní mọ́ fẹ́ imẹ́mu lọ ó dúró kórì àwọn èèyàn Honorable Abíọ́dún Ìbàdàn North East
ó dúró koríko ga tán mi ní fi ń ṣàwátì ẹ̀jẹ̀ tún gbójú gbèrè Thiago Sport wọ̀mọ̀ àsáàpù mi ò gbọ́n pa wà lóòkì ń ṣe bí àkúbà tó o bá ti gbọ́ yépa yépo wà ètè pé pópó ọ̀tá pọ̀ wọ́n pọ́gọ́rùn-ún ìlógun ìléyàn ṣùgbọ́n mo lọ́lọ́ ìta lélẹ́ tàbá onápè lálẹ́ ìbá ọmọ òrùkún bí mo ti dà lé ìbá jẹ́ ń já ẹ tán ò jẹ́ nǹkan kan jẹ́ tún wá gbé ọ débẹ̀ ò lè jẹyọ kan ó dinú kan bọ́ọ̀lù Super Eagles orílẹ̀-èdè Nàìjíríà ibẹ̀ mo balẹ̀ síbà ọ̀yẹ̀kú méjì Mr Nàìjíríà ọ̀yẹ̀kú méjì Mr Nàìjíríà ọlọ́run ọba ló wà lókè èṣù ló wà ńlẹ̀ ọmọ òrùkún mi ti máa jáde tẹ́ máa pẹ́ wò lálá Thiago Sport ni mí kì í ṣe gbé olúọdẹ national team Nàìjíríà wọ́n ìjọ́ nímọ̀ pé káàpù wọn máa sílẹ̀ on the 24th of March ọjọ́ kẹrìnlélógún nínú oṣù ẹlẹ́kẹta tá a wà ọ̀sẹ̀ tí ń bọ̀ gangan nìyẹn sàpọ̀ ní 21st ọ̀làjẹ́ 22nd ọjọ́ Tuesday ní káàpù yẹn máa sí ní Antalya lórílẹ̀‐èdè Turkey ibẹ̀ láti mú iṣẹ́ yẹn lẹ̀ 4 Nation Invitational Tournament eléyìí tá a fẹ́ gbá sàpọ̀ orílẹ̀‐èdè Jordan gangan ló kìyàmọ̀ ẹ̀ tá a bá sọ nípa orílẹ̀‐èdè Nàìjíríà àmọ́ agara tán bíi ìlódà ìyẹn lápá bẹ̀ orílẹ̀‐èdè Iran lákojú lọ́jọ́ Friday March 27 àwọn akójú ẹ̀ tó gbàlejò Jordan lọ́jọ́ Tuesday March 31st Antalya lórílẹ̀‐èdè Turkey ibẹ̀ gangan ni tí ẹ̀yìn ó ti padà wáyé bí nǹkan ṣe rí lápá bẹ̀yẹn nìyẹn ẹ̀ ń tẹ̀ mú mọ̀ pẹ́ mọ́ ẹ̀ ń gbọ́dọ̀ mọ́ bèrè pé sẹ́ẹ̀ bù mọ́ gbogbo olólùfẹ́ mi káàkiri àgbáńlá ayé ẹ̀ ní bákúta lúdò mẹ́rin báyìí bákúta lúdò báyìí ó ti gbẹ̀mí lápá bẹ̀ nìyẹn alákùá Thiago Sport máa gbé mi lọ sí máa gbé mi ìtúrabàyè wọn ló kọ eré sàn ju wúrà lọ dé play orúkọ rere ẹgbẹ́ abúkà lọ bàmí amẹ́rin kò tún gba sàkísí tó bá tún àjẹyàn tán gbogbo wúwà náà babsa ní má ṣàwọn ìmọ̀ ní wọ́ọ̀tì ó mọ̀ tó jọ mẹ́ta owó ọdún mi dà bá mú o àwọn tìpínlẹ̀ Èkó mẹ́rin ní wọ́ọ̀tì inú ayé ó dúró koríko ga tán ẹ̀jẹ̀ tún máa sọ̀rọ̀ sókè ó di inú bọ́ọ̀lù àfọwọ́jù àwọn tó ló bó ń pè ní basketball ibẹ̀ mo balẹ̀ sí lọ́lọ́ tá a wà ẹ̀ máa jáǹgbà tó kì í sọmọ wọ́ Thiago Sport àní tójú àwọ̀ tẹ́lẹ̀ rí ojú ìró òrí obìnrin tí wọ́n mọ̀ wọlé fùsùn tó bá wọlé fùsùn báyìí ó ti dílé ọmọ ẹ̀nu tàbá sọ nípa FIBA Women's Basketball World Cup eléyìí tó yẹ pé yóò wáyé ní Berlin lórílẹ̀‐èdè Germany September gan níṣẹ́ yẹn máa wáyé tí n bá jáde táyà àwọn ajá tí n bá tún fẹ́ múlẹ̀ nàbàǹgà aláwàlà ẹ̀ sẹ́wọ̀n pé orílẹ̀‐èdè Nàìjíríà ike bá lu Super Falcons àwọn náà ti fẹ̀yìn mẹ́mu lọ tàbá sọ nípa àwọn qualifier tó kù wọ́n ti padà complete ẹ̀ gbogbo orílẹ̀‐èdè mẹ́rìndínlógún 16 countries eléyìí tó máa kópa ń bẹ̀ wọ́n ti wà available báyìí tàbá sọ nípa àwọn qualifier tó wáyé nǹkan wáyé lórílẹ̀‐èdè France nílùú Lyon sàpé Nàìjíríà náà lọ kópa ń bẹ̀ ó dẹ̀ jẹ́ pé officially àwọn àtikùlẹ̀ tí kò gojá tẹ́lẹ̀ ìyẹn lápá abẹ yẹn ìkan náà wáyé ní Istanbul ní Turkey ìkan wáyé ní San Juan ní Puerto Rico bákan náà Puerto Rico ẹnu mi àgò ìkan dẹ̀ wáyé ní Wuhan lórílẹ̀‐èdè China tàbá sọ nípa àwọn olè tó ti kó gojá olè tó gbàlejò gangan orílẹ̀‐èdè Germany ó ti fẹ̀yìn mẹ́mu lọ Australia ti lọ orílẹ̀‐èdè Belgium ti lọ orílẹ̀‐èdè China òun náà ti fẹ̀yìn mẹ́mu lọ orílẹ̀‐èdè Czech Republic ti lọ France orílẹ̀‐èdè Hungary Italo Japan South Korea Mali orílẹ̀‐èdè Nigeria orílẹ̀‐èdè Puerto Rico orílẹ̀‐èdè Spain orílẹ̀‐èdè Turkey àti orílẹ̀‐èdè USA United States of America àwọn náà ti fẹ̀yìn mẹ́mu lọ lápá bẹ̀ àwọn orílẹ̀‐èdè tí mo kà kalẹ̀ òun kan náà máa lọ bára wọn fàájà ní Berlin lórílẹ̀‐èdè Germany òun náà ti máa múṣẹ́ yẹn lẹ̀ ó dàbí gbà tí wàá sọ́yìn dé bá róbìn lójú agbóni tálàyé ń kọrin lọ́wọ́ ó máa gbọ́ mọ́níjà ọmọbìnrin tó wọ rẹ́ẹ̀dì yẹn kò gbọ́dọ̀ lọ bá mi gba nọ́mbà ọmọ tó wà lẹ́nu ọ̀nà yẹn kò gbọ́dọ̀ lọ ó gbé aago black ó wọ bàtà yellow ọmọ yẹn kò gbọ́dọ̀ lọ animation aláwàlá ẹ̀ bí nǹkan ṣe rí bẹ̀yẹ gẹ́gẹ́ nìyẹn o àwọn olùkọ́ni wàkámà wọ́n máa gara tán bíi lódà lórílẹ̀‐èdè Germany ṣé ẹ bá mi bo lórí Facebook ẹ̀bò kó wọ 1 million mi ní fi ń ṣàwátì àní gbogbo olólùfẹ́ mi káàkiri àgbáńlá ayé ẹ̀ ní bákúta lúdò mo fọ́ fún yín nú ayé ẹ máa bá ń ṣí ẹ̀rẹ̀ owó tẹ fúnra dátà ò ní gbẹ ẹ̀yin tẹ́ ń gbọ́ mi lórí rédíò náà ẹ̀ ní rán wèrè lẹ́wà ibi tẹ́ tí ó tẹ fúnra bátù tẹ fi ń ṣáàjì bátù yín kò ní bàjẹ́ lápá bẹ̀ ìgbà tó ọmọbìnrin yẹ́ rí mi ó ní Thiago tó mi lẹ̀ títì mo wá bi léèrè mo ní works sórí àsàn ó ní USDT mo ní USDT kọ́ USSD ní ẹni tí ò fẹ́ fogúnlẹ̀ dán mo ní ra mọ́rúwá máa ń padà godó ní aláwà láì fúnra gàdí ní gbèrè ẹ̀sẹ̀ pé ọgọ́mọ ẹ̀yẹ tòun kan ọlọ́mọdé ti àkàn lápá bẹ̀ kábí yẹn ń bọ́ fọ́tò kò ní onífọ́tò ńlé nígbà tí ò bá di súnmọ́ kámẹ́rà kábí yẹn lóde ajé kò ní olówó ra kẹ̀kẹ́ tí wọ́n sàlùsí bàbá ládọjà mọ imọ́ òsótẹ́ ládọjà àti bá ń jáde ni ó dinú ọ̀dọ́ olùkọ́ni Daniel Ogunmọ́dẹ̀dẹ̀ ẹni tó jẹ́ assistant coach a máa sọ nípa àwọn agbámúgbálẹ̀bẹ̀ olùkọ́ni Erise Kuchel olùkọ́ni Malian gbẹ̀sẹ̀ Malian míbọn mo lo bẹ́líìtì mo lo oògùn ó sì kí n pe chemist sẹ́rí olùkọ́ni Ogunmọ́dẹ̀dẹ̀ lọ́lọ́ta wà ẹ̀ ó ti obtain ẹ̀ ó ti padà gbá o ó ní ẹ kí mi kú oríire wọ́n máa kí ẹ kú oríire láìpẹ́ ọ̀rọ̀ Olúwa kò ní lọ láìṣẹ́ òun lọ̀rọ̀ bá dé lápá bẹ̀ wọ́n lọ gọ̀ bíi Martino eléyìí tó gba fóònù lọ́wọ́ èèyàn tán ni ó mọ̀ gbálẹ̀ aláwà láì tá a bá sọ nípa UEFA B license ó ti ró mọ́ra lánàá o UEFA B coaching license aráyé ti gbà tá a bá dẹ̀ sọ nípa license ara àwọn tó jẹ́ pé olùkọ́ni táwọn náà tó ní wọ́n ti ń alẹ̀ ó dẹ̀ náà máa mú iṣẹ́ yẹn sọ́wọ́ yẹn lápá bẹ̀ ó ní mo wá dúpẹ́ mo yan Ọlọ́run lógo ó má gbọ́ ẹ bá mi yìn lógo lẹ́
lẹ́ẹ̀kan sí o ó ní mo yan Ọlọ́run lógo pẹ̀lú tó wà nílẹ̀ tí mo parí coaching education course mi ní agbọ̀n ilẹ̀ Europe tí mo dẹ̀ ti gba ìdíje tí mo dẹ̀ ti gba ìgbàmásọ nípa ìwé ẹ̀yẹ pé òpelegede láì bí ọjọ́ ìwọ náà jẹ́ olùkọ́ni lábẹ́ àjọ UEFA CAF B license òun ti ró máa lọ́ọ́lọ́ ta ìwà kí ìmọ̀ ìdìnnẹ́ tún lè wà lórí ìdárayá olùkọ́ni Ògúnmọ́dẹ́dẹ́ ara àwọn olùkọ́ni tó ṣe bí ọba ni ẹ mọ̀ pé olùkọ́ bá lu Remo Stars ibẹ̀ ló ti bẹ̀rẹ̀ lóní wẹ́rẹ́dìwẹ́rẹ́ láti ìgbà yẹn tó jẹ́ pàdé kọ́kọ́ lọ sórílẹ̀ Portugal láì lọ tọ̀nàtọ̀nà wà rí ìsìwà mo ṣe ń bá yín sọ̀rọ̀ CAF license B ó ti wà lọ́wọ́ rẹ̀ Adéníjì Adédàmọ́lá UEFA license B ẹnu mi àgò ó ti ró máa lọ́ọ́lọ́ ta ìwà ẹ̀ ní wọ́ ti olúògo ó yá mọ́ fẹ́ mẹ́lọ́dì yọ̀ǹgì ọ̀bàṣà ìgarabàṣà wà pọ̀ lẹ́yìn ìgbà tẹ́ ẹ náà Newcastle pa àyíntẹ́yìn bá lè dámúlẹ̀ yẹn lẹ́lẹ́fù mọ́ òun lọ̀rọ̀ bá dé lápá bẹ̀ mí ì tí ìrówó ọdún mi látọ̀dọ̀ rẹ o dákun bá mú onírànwó ìlẹ́wà àjọ ń ṣe àjọ wà ní beyond ó dúró kò ní lówó kẹ́míkà ní gbogbo ọmí àdìo kò ní bàjẹ́ láíláí ẹgbẹ́ ń tún sọ̀rọ̀ sókè mí ń gbọ́dọ̀ lábọ́ọ̀dì mọ́lẹ̀ Senegal ti bínú tán o wọ́n ní ohun ọwọ́ mi ò tó máa nà gà ẹ̀yìn sì ń fi gọ̀ǹgọ̀ fà á ayé ń yí bí jangiroba ọ̀rẹ́ pariwo só níwọ̀nba kò sí inú ìwé kólóṣè nípa sì máa ta ló wá lájíríìtì mi ò yí tó lọ́n fẹ́ jẹ̀wé pi tó gbanujọ́ ń ṣe Casamigos gba pọ́ìntà arábà wọ Kalingo àìbà ẹ̀yìn mẹ́nugun funfun bíi aipo Senegal ti lọ gbé lọ́ọ̀yà kan lọ́ọ̀yà yìí wọ́n ní kò lùsì kéèsì rí lórí kíni àní Senegal tẹ́ bá lẹ́ẹ̀ ya wèrè ju màálù lọ káàfù àwa gan fò lókè ju màálù lọ ẹ fẹ́ gba ìdíje káàfù lọ́wọ́ tiwa kódà mo ṣe ń bá yín sọ̀rọ̀ ìfẹ́ Senegal gba ibi tán lọ tì mọ́ ní Senegal báyìí ó mọ̀ ní agbára gidi gan bẹ́ẹ̀ yẹn bá lóun ya wèrè kò sí bó ṣe fẹ́ wọbẹ̀ nú ayé òun náà pè ní ọ̀gá is higher than the mountain ó tún wájú is deeper than the ocean ìròyìn jáde lánàá kàṣàgbà pé Senegal ti gbé àwọn legal action kan tó lágbára torí pọ́n ti pè ẹnìkan tábà sọ nípa Fitos Boost sẹ́rí Fitos Boost yìí ó jẹ́ pé ó ní rẹ́kọ̀dù burúkú nínú àjọ CAS court of arbitration for sport òun gangan lára àwọn lọ́ọ̀yà tó jẹ́ pé ó dúró wọ́n ní gbogbo kéèsì tó ti wá lọ kojú nílé ayé rẹ̀ gbogbo ẹ̀ ní máa ń borí wọ́n ní kódà ó ní kéèsì Senegal kan tó ti bá wọn fà járí Senegal South Africa lọ́dún 2017 tọ́pẹ́ Senegal padà wá borí lápá rẹ̀ wọ́n ní àìmọye ẹjọ́ tún gbọ́dọ̀ àjọ CAS tó jẹ́ pé arákùnrin tá à ń sọ nípa rẹ̀ tábà sọ nípa Fitos ó mọ láǹfààní àti borí rẹ̀ ni wọ́n níbi tí nǹkan dé dó rẹ́kọ̀dù rẹ̀ ò bàjẹ́ rí wọ́n ní Senegal ti wá lọ kéèsì pé sẹ́ẹ̀ bá a ṣe ń bọ̀ lọ́dọ̀ àjọ CAS ìwà ara bí náà ló padà ṣe iṣẹ́ yẹn tó pé àjọ CAF fẹ́ mọ rẹ wá jẹ ni èwo làbúrò wá gbafẹ́ tán kẹwàá ní ẹ mọ dáfẹ́ padà fẹ́ nìkan ẹ mọ dáńdàrú àbí dámilọ́lá òní kò pọ́sibù ká dá padà kò sóògùn igi ọlọ́ọ̀bá lóní mákìn ọmọ òmọ̀wé handwriting wáyé kí ó máa kìíní ọmọ òfáìn ẹlójò ló pa tó o máa ṣẹ́wádé èèyàn dànù orílẹ̀-èdè Senegal lójú orí mímọ̀ wọ́n ní ànífẹ́ iye kankan àwo òṣè tán láì dáfẹ́ iye kankan padà ẹjẹ́ mọ̀ wá wò bọ̀ ibi tọ́dọ̀ padà bá dé lápá bẹ̀ who no get convoy no dey form bus owó tí ó bá wo lọ́ọ̀kùnlé wọnú bullion van ìyàtọ̀ ń bẹ láàrin mọ́tò àti ọkọ̀ ní mọ́tò kàkàkà tó tún mọ́ sùn ìfín nìyí ìyàtọ̀ ń bẹ láàrin fóònù àti sẹ́ẹ̀tì ní mọ́ ń gbóná ẹ lè fi ju ẹsẹ̀ tó lè fi pògì lápá bẹ̀ mọ́ já káfí ẹnu adákẹ́kẹ́ sọ̀rọ̀ omi gbóná wọn bí yàn dákẹ́yàn dán wò àná mi bọ̀ jẹ́ ń gbẹ́ lọ́wọ́ rẹ̀ kò sí ẹ̀tàn fan club sí lọ́wọ́ ọlọ́mọdé yóò ìdìwà bíi ti dókítà kọ́ bẹ́ẹ̀ ìdìwà tán wọ́n tuntun ní bọ̀ abẹ́rẹ́ nu ó dinú ẹ̀sẹ̀ kíkan ẹ̀rọ tó lóògbé ń pè ní boxing ibẹ̀ mú balẹ̀ sí báyìí Thiago sport wọ̀mù àsáàpù mi ò gbọ́n pa àdúgbò àbàràkálẹ̀ wà fún payment transaction làwọn ń ṣe àwákulẹ̀ tó ra mọ́tò ní ìsọ̀límẹ́ǹtì máa já àtùpà ló dójú sí kerosene ṣùgbọ́n tá ló play ò bá rí kerosene aláwà láì kò lè gbé bọ́dì Tyson Fury ó ti confam ẹ̀ ó ní àlẹ́mì àǹtà Anthony Joshua àní ìjà tá a jà lọ́jọ́ iwájú fíìmù lẹ́ẹ̀pẹ́ bóyá pé ẹni tó jẹ́ Tyson Fury ó fẹ́ padà wá sí orí ríǹgì padà tó lóun àtẹnìkan tó ń jẹ́ Aslamberg Mukmudov wọ́n fẹ́ jọ ja ìjà kan nínú oṣù April eléyìí tó ń bọ̀ lọ́nà ẹ̀ wọ́n gangan làwọn méjì fẹ́ jọ jà ó ní ìjà tó ń jà ní April 11 yẹn òun ìjà tó kàn tó ń fẹ́ jà báyìí òun àti Anthony Joshua ìjà yẹn ń bẹ lọ́jọ́ iwájú ẹ mọ̀ pé àná gangan ni ẹni tó jẹ́ ẹ̀rí promoter Anthony Joshua òun lójú orí mọ̀ pé sẹ́rí Joshua báyìí kò tí ì ṣetán tó fẹ́ jà gbogbo ìjà tẹ́ ń gbọ́ nípa pé oní Tyson Fury yẹn àwọn ò tí agree anything yẹn lápá bẹ̀ December délé Anthony Joshua ti jà kàn yẹn nígbà tó mú Jake Paul ó nà já òun ni kọ́dọ̀ orí bíi 2028 kí Jake Paul rárẹ̀ tó lè yá dáadáa pé ìpalà yóò padà sórí ríǹgì tó gbogbo bíi ẹ̀kẹ́ mọ́ bíi ẹnu báyìí gbogbo ní Anthony Joshua ti fi ìfẹ́ fọ́ gbogbo ẹ̀ dànù ó ti fi ìṣẹ́ fọ́ èèyàn lápá bẹ̀ ẹnì pé Joshua lẹ́gbàá tó tó wá lẹ́gbàá ìgbà tó jàjà yẹn tán ó wá sí Nàìjíríà ibẹ̀ ní accident ti ṣẹlẹ̀ tó lágbára tó sì gbẹ ẹ̀mí èèyàn méjì lọ lẹ́gbẹ̀ẹ́ rẹ̀ lójú ẹsẹ̀ fẹ́pọ̀ nìkan lọ́n kó yọ nínú jàǹbá ọkọ̀ àtòun àti driver ìyẹn gangan lọ́jọ́ náà ṣùgbọ́n báyìí Tyson Fury ní ìjòun àti Anthony Joshua ẹ̀kú ojú lọ́nà tó máa jàyà tó ń jà tán ní April 11 ajẹ́ pé níta Anthony Joshua olókan tó ń lọ bá fàjà lápá rẹ̀ bó ni ó ṣe wá rí ẹnu ẹ̀ láwà tí ebolo nu Rọ̀kíbà Bọ́dún Adégòkè ọmọ mi up Manchester United ká mọ̀ pàrọ̀ máa yù gbá bọ̀ lánàá ṣùgbọ́n mọ̀ kó bá máa yù ní adarí ayò lórí pápá lánàá ó ṣe ìkà fún máa yù ó débẹ̀ ní ẹ̀rọ mọ́ra ni ó ti mọ́ débẹ̀ àwọn Chelsea gbogbo wọn náà fọmọ́ òdi Ọlátayọ̀ kò mọ́ o ẹ̀gbọ́n mi ó bàbá mi náà ní wọ́ọ̀tì ọdún ẹ̀ láwà lọ́la ó máa dùn gbọ́gbọ́n máa kán sí ẹ̀yìn táré mọ́ bó ní sẹ́yìn náà ti múra lẹ̀ lọ́dọ̀ kò mọ́ lọ́la a máa fàjà gidi gan wọn èdè bẹ̀ wọ́n máa ń pẹ́ bẹ̀ lẹ́nu àlùjọ ọdún tó máa sìn gbà kan kù yẹ bẹ̀ ẹ̀yin ọmọ mi ẹ mọ̀ sùn ẹ mọ̀ labọ́ọ̀dì mọ́lẹ̀ ọmọ tó bá mọ lẹ́vù wé yóò bá ní amálì gbé. àwọn fẹsẹ̀wọnsẹ̀ tó wáyé lánàá nínú
díje English Premier League ikọ̀ ti Bournemouth àti ikọ̀ ti Manchester United méjì ló bá dé láàrin wọn. Lens òun náà fìyà jẹ Angers lánàá 5-1. ìdíje wo nìyẹn French League 1 German Bundesliga lánàá òun náà wáyé RB Leipzig ó na ADM lánàá pẹ̀lú 5-0. Italian Serie A lánàá Napoli náà gbójú Cagliari jẹ 1-0 ni níbi tí Udinese òun náà na Genoa lánàá 2-0 náà ni. Spanish La Liga lánàá Villarreal òun náà fìyà jẹ Real Sociedad 3-1 ni. Yóò mọ̀ tẹ̀síwájú lónìí nínú ìdíje English Premier League. Brighton àti Liverpool aago 1:30 ni. Fulham àti Burnley aago 4. sọ pé Liverpool náà ti rógun lónìí báyìí èèyàn méjì ni ò sí nílé Salah àti Alisson sọ pé ó ti lọ ni. Àkókò yọ̀n káyà tó problem ẹ̀ báyìí. Ìfẹsẹ̀wọnsẹ̀ Man City àti Crystal Palace wọ́n ti postpone ẹ̀. Everton àti Chelsea aago 6:30 ni. Leeds àti Brentford aago 9 ni. Ìyẹn wọn wáyé láṣálẹ́ òní. French League 1 lónìí Toulouse àti Lens aago 5 ni. Auxerre àti Brest aago 7 ni. Nantes àti Paris Saint-Germain aago 9 kọjá ìṣẹ́jú 5 ni. Adi ti ẹ̀ pè mí ní ìdájí ó ní bàbá mi mo fẹ́ fún yín géèmù lọ́mọdún mélòó ó ní ẹnìkan bẹ́lẹ́gbẹ́ ilé àwọn ace olóògo Cantona ló ń kọ́ mi níbi tí mo sọ yìí ṣùgbọ́n ọmọ mi á di mo rò pé ṣé Cantona ti ń pè ọ́ lẹ́yìn ni ó lẹ́nìkan bẹ́lẹ́gbẹ́ ilé àwọn ó ló fún un ní 291 odd mo ní mo ṣe gba àwẹ̀ tán ni àwẹ̀ mẹ́fẹ́ ìyàwó mo ti bẹ̀rẹ̀ lónìí ó ń sin bí káwé mọ́ tán àwẹ̀ mẹ́fẹ́ ìyàwó mo tún ti bẹ̀rẹ̀ lónìí mo ní 291 odd ta ló fún ọ ó ní Thiago mo ní agbè báyìí ká gbé báyìí àtànà náà ti bẹ̀rẹ̀ ó ní máa yùn wọ́n gba over 3.5 mo ní kí ni ń jẹ́ bẹ́ẹ̀ ó ní wọ́n gba góò 4 mi ní ọmọ mi bóòlù sí mo gbé eléyìí ó sáfún mi ní ọdún yẹn tó bá nífẹ̀ẹ́ sí ọdún yẹn pẹ̀mẹ́lẹ́ adi ni ọmọ yìí fẹ́ ní talent jù mí lọ èmi gbá first 30 games mo gbá 91 goals ìgbà tó ń wá gbá first 15 games ó gbá 87 goals ibẹ̀ mo ti ń fura sọmọ yẹn ìbọnú Ọlọ́run ó wáyé láyé yóò mọ̀ tẹ̀síwájú lé níje ti NPFL ikọ̀ ti Wiki Tourist yóò mọ̀ gbàlejò ikọ̀ ti Bàrà aago 4 ni nínú níje ti German Bundesliga lẹ́nu aago 7:30 làwọn fẹsẹ̀wọnsẹ̀ tí mo fẹ́ rọ́dà lẹ̀ ikọ̀ ti Bayern Munich wọn àti Union Berlin aago 7:30 ni ikọ̀ ti FC Köln àti Borussia Mönchengladbach bákan náà aago 7:30 ni ikọ̀ ti Edenham àti Bayer Leverkusen aago 7:30 ni ikọ̀ ti Wolfsburg àti Werder Bremen aago 7:30 ni ikọ̀ ti Dortmund òun náà mọ̀ gbàlejò ikọ̀ ti Hamburger aago 6:30 yẹn 6:30 PM ni Italian Serie A lẹ́ni tó bá ti ń dédé aago 3 ikọ̀ ti Parma àti Cremonese tó bá ti ń dédé aago 6 ikọ̀ ti AC Milan yóò mọ̀ gbàlejò ikọ̀ ti Torino tó bá ti ń dédé aago 9 kù ìṣẹ́jú 15 yẹn 8:45 PM ikọ̀ ti Juventus àti Sassuolo ni nínú ìdíje ti ìyẹn Ligue Spanish La Liga lẹ́ni ikọ̀ ti Elche àti Mallorca aago 2 ni tó bá di ikọ̀ ti Mallorca ikọ̀ ti Espanyol àti Getafe tó bá ti ń di aago 4 kọjá ìṣẹ́jú 15 yẹn 4:15 PM tó bá ti ń di aago 6:30 yẹn 6:30 PM ikọ̀ ti Levante yóò máa gbàlejò ti Rio Oviedo tó bá ti ń dédé aago 6 bákan náà aago 6:30 ikọ̀ ti Osasuna wọn àti Girona ni tó bá ti wá ń di aago 9 àṣálẹ́ ikọ̀ ti Sevilla wọn àti Valencia. kò jù bẹ́ẹ̀ lọ Today in Sport History nínú ọjọ́ nílágbọ́n ní aré ìdárayá ọjọ́ 21 then 21st of March ní ọdún 2012 oníṣẹ̀lẹ̀ ọjọ́ ẹni Sadio Aguero àti Sami Nasri wọ́n score fún Manchester City láti na ikọ̀ ìbálò Chelsea ní àmì 2-1 ní pápá àti Etihad rẹ́kọ̀dù tẹ̀wọ́n á ní lọ́dún yẹn ipe wọn ò borí figagbága EPL tó jẹ́ 20 níye 28 consecutive home wins tí wọ́n wà ní Etihad tí ó dẹ̀ sẹ́ni tó dínà wọ́n fún ìfigagbága 20 níye ṣùgbọ́n jọ́ tí kìíní yẹn ó tú àṣírí wọn báyìí ìjọ́ tán gbá Sunderland ní 31st of March níjọ́ tí oṣù March yóò parí báyìí ó dogun pẹ̀lú Sunderland níjọ́ yẹn nígbà tí wọ́n gbá basketball ní àmì 3-3 ònàgbá ṣùgbọ́n lọ́jọ́ òní náà Chelsea ní Etihad ní àmì 2-1 Sami Nasri àti Sadio Aguero ẹ̀ ń bá gbogbo ìtọ́nà 12 yóò ti rántí ṣùgbọ́n nígbà tí gbogbo nǹkan ó pin 31st of March òun náà ló pin ìyẹn lápá abẹ kò jẹ́ bó ṣe jẹ́ kò jẹ́ bó ṣe lóhun ó jẹ́ ẹjẹ́ ń kú ọmọ ẹ̀yẹn náà wọ́n ló ti mówó wá o ṣé Ìbàdàn ló wà tó bá ti ń bọ̀ bá a mú kinní kan bọ̀ òun pẹ̀lú ó fẹ́ fi sẹ̀sán oore bẹ́ẹ̀ ní wọ́n ti di yọ̀ǹgì olówó kẹ́míkà kò ní tán lọ́wọ́ kò ní tán díẹ̀ owó ọdún òjù sí mi lóní ráńpẹ́ máa ń gbọ́ kinní kan fẹ́rẹ́fẹ́ ìhàn à ń pẹ́ òun lọ̀rọ̀ bá dé lápá abẹ ó yá mọ́ ẹ̀ga lọ́nú ayé kò ní bàjẹ́ àjọ wà ní Barcelona ọjọ́ ń kú ọmọ ẹ̀yẹn náà mo change location mi sí bẹ̀rẹ̀ mọ́ torí pé làárọ̀ yìí afẹ́yìn náà ọ̀pọ̀lọpọ̀ nǹkan Carabao tí ó wáyé lópin ọ̀sẹ̀ lọ́la ọ̀làlẹ́mọ̀ pé Arsenal mi ń gbá bọ́ọ̀lù Man City jẹ́ kéré ó jẹ 3 erélẹ̀ pè ní Wembley lọ́la Arsenal mọ̀ ni àwa náà pè ní ọ̀gá is higher than the mountain ó tún wá jìn deeper than the ocean Thiago Sport mo pọ̀ létí bíi sandy party sandy lamba mi lẹ́ ń jẹ bíi ti sílẹ̀bù paparazzi yàtọ̀ papa soupe ara ń kan mi ò lọ́sẹ̀ ti dining sẹ́mọ̀ ń jẹun lójú oorun ni ó di lọ́jọ́
náà fi ọmọ sùkúndèrè àjọ náà fi ọmọ sàdíyọ̀ orin haúsá mọ́ mú ọbẹ̀ ó máa gbọ́ tíníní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 tínnnítínínítínnnítínínítín 1 Lookman neighbor azadomboro bá ṣe ege inú kẹbọ́ọ̀lù Real Madrid ibẹ̀ máa ti bẹ̀rẹ̀ iṣẹ́ olúwa àwa Madrid mọ̀lẹ́wọ́ Ronaldo Madrid Thiago Pitach sẹ́ẹ̀tì mọ́mọ́ léńjẹ́léńjẹ́ tẹ́lẹ̀ sọ́wọ́ àní UEFA Champions League yẹn ọmọ yẹn mọ̀ tán náà ọmọ yẹn àdúrà bàbá rẹ̀ ti gbà báyìí torí pé ìyá rẹ̀ wọ́n lórí òkè CAC ní lọ ó ń mórin CAC bọ́ ni pé ilẹ̀kùn ilẹ̀ lanu mo fẹ́ sìnkú ogun mẹ́ta ogun ẹlẹ́yẹ tó ní mi ò ní gbé rí ogun ilé wa tó ní mi ò ní jáde lọ ogun ìrìn àjò tó ń dí mi lọ́nà ilẹ̀kùn ire ó yá ilẹ̀kùn ilẹ̀ lanu mo fẹ́ sìnkú ogun mẹ́ta wọ́n ti promote ọmọ yẹn wọ first team báyìí automatically kò lè padà sínú academy Madrid mọ́ láíláí forever tó bá kónú kọ Madrid bí ó lọ kọ̀ míì ní láti lọ ṣe bí ọba mo ṣe ń bá yín sọ̀rọ̀ yẹn wọ́n láwọn UEFA Champions League matches tọmọ yẹn gbá wọn ní ọmọ yìí mọ̀ tánátáná wà rí i sí ẹgbẹ́ fún kẹ́ẹ̀ tún gbà fún ni wọ́n ti ní wàá mọ̀ ẹ̀fọ́ yín mẹ́mu lọ àjẹ́ pé àdúrà ìyá rẹ̀ àti bàbá rẹ̀ ó ti gbà lórí ọmọ yẹn bí tí nǹkan dé dúró báyìí nínú kẹ́ bá lu Madrid ti àgbó sport ẹjẹ́ tún gara tán bíi lódà ohun tó mọ́ lórí máa jorí ẹja ló má lè jò máa ṣe bí ọba security tó ń sọ bullion van ojú lórí kò lè yọ £1 kò lè yọ pọ́n nǹkan tó máa fi rán nǹkan before you go on so you better consult the creator ta sẹ́lẹ̀dá bílẹ̀ yóò rọgbọ lọ fa sẹ́lẹ̀gbá má kàn lọ́ máa fa sẹ́tẹ̀bà má sáré má kàn jùbọ̀ má dúró sá ó dinú pé bá lu Barcelona sẹ́ẹ̀tà àwọn orí àárọ̀ orí ọ̀sán wọlé dandan mọ́ jòkì àwa lè yan PSG àkànbà sọ́sọ́nà tí là á fi ń ta yín ẹ̀gbọ́n mi Saheed Alápé Ọbaṣà ibi iṣẹ́ ló tún wà báyìí kò tún wálé ọdún àmọ́ fọ́ nígbà tábà fi iléyà jọ̀sẹ̀ iléyà pọ̀ ni torí mo retí ẹ̀ lù Ìbàdàn mí ní wọ́ọ̀tì Inaki Pena wọ́n ní pẹ̀lú bó ṣe pàdánù sport tá a bá sọ nípa first position fẹ́ pọ̀lú ẹ̀kọ́ jẹ́ sọ́lẹ̀ àkọ́kọ́ nínú kẹbàlù HA sáà pé kọ́bọ̀lù Barcelona lónú ẹ̀ lọ sí HA ni wọ́n ní pẹ̀lú bó ṣe pàdánù sport ẹ̀ mbẹ̀ ó yóò padà wánú kọ Barcelona ẹ̀yẹn lọ́lọ́ tá a wà ó máa padà lẹ́yìn ọ̀sọ́kà láti mọ bọ̀ọ́nù kọ Barcelona tí sáà ìbá ti parí láti wájẹ́ pé kíkó Barca kan wá solution bóyá pé tí sáà ìbá ti parí ẹ̀kún oúnjẹ Szczesny ó wà nílẹ̀ Andy Mata Sege náà tún máa padà bóyá pé ìfarapa ń bẹ lára rẹ̀ báyìí sáà pé wọ́n lò náà lọ ní ikọ̀ ẹbẹ́lú Girona ó di asọ́lé méjì ọ̀tọ̀ọ̀tọ̀ sẹ́tì Inaki Pena náà bá wá dé yóò di asọ́lé mẹ́ta tí ó wà lẹ́yìn Joan Garcia ni ẹ̀jẹ̀ àmọ́ òwúrọ̀ ṣùgbọ́n ikọ̀ Barca ti yóò dúpẹ́ pé ọmọ yẹn pẹ̀lú bó ṣe jẹ́ pé kò padà jẹ́ asọ́lé àkọ́kọ́ fún ikọ̀ bá lu HA mọ́ báyìí pé sàì parí yóò padà mọ́ bọ̀ wálé nínú ikọ̀ Barcelona ilé ń pè ọmọ bọ̀ wá olùrànlọ́ padà bá dé lápá bẹ̀ ikọ̀ bá lu Barca àwọn náà jó di mímọ́ ti Agbo Sport fún mi lẹ́yọ̀ kan sí ó do orílẹ̀-èdè Iran ibẹ̀ mo balẹ̀ sí lọ́lọ́ tá a wà ẹ filẹ̀ jí ó mọ̀ jó ọmọ mi ní ẹ̀lẹ́tì àgbo lẹ́fù rẹ̀ jẹ́ kó mọ̀ ọ́rọ́ lamba infinity ti ẹ̀nu ọmọ ìyẹ́lẹ́kọ̀ ẹ̀ ní wọ́ọ̀tì bá ń pọ́ ọmọ alágbo tó ń kiri lọ àgbo tó da tó tún gidi gan mọ́ mo jẹ̀rí kan mo bá sara gírí mo bẹ̀rẹ̀ sí wọ́n àṣùlíyà kiri ẹ̀là ọ̀bì orílẹ̀-èdè Iran ti sọ̀rọ̀ wọ́n ní a lè boycott USA ni a lè boycott ìdíje ife ẹ̀yà àgbáyé ta ló jẹ́ ó di mímọ̀ orílẹ̀-èdè Iran náà mọ̀ ti gbé ọ̀rọ̀ jáde lápá bẹ̀ láti sọ nípa pírẹsidẹ́ǹtì FA orílẹ̀-èdè ti Iran òun ló sọ̀rọ̀ sókè gan lápá bẹ̀ ó ní orílẹ̀-èdè USA iná patí lẹ lè pa ẹ lè pa náà ayé wa ibi tó ọmọ pẹ́ tí wọ́n bá ti ń ṣe dorí mẹ́ sálárì ẹ̀ náà ti máa ferege sẹ́ẹ̀rí irun táwọn ọmọ bọ́ọ̀lù náà forí bí ṣe ń lè bábà bẹ́ẹ̀ lọ ní kókó wíìkì yẹn ọ̀fẹ́ lọ́lọ́run fún fèrè tí ń lòjú títì owó nǹkan ni yẹ́kìmù tí ó fi mọ́ ọ pa ni tẹ́ bá lẹ̀ yàwòrè ju màálù lọ àwa gan fò lókè ju màálù lọ sẹ́ àìwá níwádìí jẹ́ fi ẹ̀yà àgbáyé àwà a lè boycott orílẹ̀-èdè yín ni ṣùgbọ́n wọ́n kọ̀ ọ̀pù yẹn àìlè boycott ẹ̀ wọ́n ti bá wo orílẹ̀-èdè tẹ́ sọ pé boycott náà ibẹ̀ lẹ́mọ̀ ti gbà wọn ìdíje yín tán ti pín pẹ̀lú àwọn tó wà ńlẹ̀ ọ̀pọ̀lọpọ̀ máàcì yín ibẹ̀ lẹ́mọ̀ ti gbà ó gbórí wọlé òróró furniture mí ní wọ́ọ̀tì àjọ ń ṣe àjọ wà ní sẹ́ẹ̀tà ń bàbá olówó mi ó yá mọ́ fẹ́ mẹ́mi lọ́ gbogbo wẹ́mà olówó furniture tó dúró okòrè orílẹ̀-èdè Iran wọ́n láwọn wá díje fi ẹ̀yà àgbáyé gbogbo tẹ́ ń gbọ́ ìròyìn ẹlẹ́bẹ̀rú ẹsẹ̀lẹ̀ ẹ̀ ń tanra yín ni àjọ orílẹ̀-èdè USA ẹ̀ tí ì rí fíìmù ojú yín máa rí ìdìmọ̀kú làyọ̀ bẹ́ẹ̀ bá jí dáadáa ẹ̀ ní padà sùn làyọ̀ lápá bẹ̀ tí Agbo Sport tún gara tán bíi lódà wúlọ̀ kó owó bọ̀ ó yá mọ́ gbẹ́mi lọ sẹ́yìn mọ́ gbẹ́mi tùràbàyè káfí ẹnu adákẹ́ kì í sọ̀rọ̀ omi gbóná àná mi bọ̀ jẹ́ ń gbẹ̀wù lọ́wọ́ rẹ̀ gbèsè ẹ̀tàn fan cups lọ́wọ́ ọlọ́mọjà yóò rí wa bí ti dókítà kọ́ mọ́ ìdíwà tán wọ́n tún ti bọ̀ abẹ́rẹ́nu ọlọ́mọjà arógun àsáré pé ó ta búrẹ́dì ní odò ọ̀pọ̀ òdù ni o alẹ́ sọmọ láàárọ̀ Monday ó dọ́dọ̀ Cristiano dos Santos Aveiro Ronaldo ó bàbá junior ó bàbá àbẹ́jì ẹkùn ọkọ̀ Georgina sẹ́ẹ̀tà àwọn tí fúgẹ́fẹ́ lówó oṣù ọlọ́sọmọ mi lọ́mọ sèmi gángan lọ́mọ ṣebí yàn kan ló bí òróró ọlọ fún àánú ayé tábà free next month lọ́ngbọ̀n náà fẹ́ mọ̀ fún ìyàwó rẹ̀ lówó oṣù níbi owó tó fẹ́ mọ̀ gbà 2.5 lówó rẹ̀ mọ́ gbàgbé ìwọ́nu ọlọ́nu aláwàláì Cristiano Ronaldo wọn padà fi sínú orúkọ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Portugal eléyìí tí ó lọ gbàdíje friendly game tó fẹ́ gbá nígbà tí olùkọ́ni rẹ̀ ó máa sọ̀rọ̀ tá a bá sọ nípa olùkọ́ni Roberto Martinez olùkọ́ni sẹ́gbọ̀ ìfarapa tí ń bẹ lára Ronaldo àgbọ̀dọ̀ rọ́ọ̀ṣì ẹ̀ Ronaldo sì ń gba ìtọ́jú lọ́wọ́ lórílẹ̀-èdè Spain lóòótọ́ Ronaldo padà dé láìpẹ́ ó ní olólùfẹ́ Portugal ẹ wá lọ fọkànbalẹ̀ òróró ń lọ World Cup yóò dé bẹ́ẹ̀ ṣùgbọ́n ìjẹ́fi tó jẹ́ ọlọ́rẹ̀ sọ̀rẹ̀ tá a fẹ́ gbà ẹ jẹ́ Ronaldo lọ sinmi ná ìyẹn lápá abẹ bílẹ̀ yóò rọgbọ ìyẹn lọ fa sẹ́lẹ̀ gbá ni ẹ jẹ́ Ronaldo sinmi ná fún ìdíje tá a fẹ́ gbà ẹ tó jẹ́ bí friendly game lásán la pé lẹ́yìn
ìyẹn Cristiano dos Santos Ronaldo ó máa padà finally sínú ikọ̀ àgbọ̀jọ́ orílẹ̀ Portugal olùkọ́ni Roberto Martinez òǹgà lójú òní ìmọ̀lápá bẹ̀ ẹ̀yin tòróró ẹ lọ fọkàn balẹ̀ Cristiano Ronaldo àdéjò 41 years ẹni ọdún mọ́kànlélógún òun gangan ni bàbá òróró lọ́tà wà ẹ̀ pẹ́ẹ́nu kẹ́bàlù ànàsà ó di bíi máàcì méjì mẹ́ta eléyìí tí òróró gbà látàrí ìfarapa tí ń bẹ lára rẹ̀ ó ṣùgbọ́n World Cup yẹn àjọ lọ ṣe bí ọba ẹ̀yẹn lápá bẹ̀rẹ̀ orílẹ̀ Portugal gbàbọ̀ kojú Mexico àti USA òróró wọn sún gíjú rẹ̀ ààrẹ ò tí ì yá kò jẹ́ bó ṣe jẹ́ kò jẹ́ bó ṣe lóhun ó jẹ́ lápá bẹ̀yẹn òmùní ìjà yín tẹ́bẹ́ta ẹ̀jẹ̀ ń sẹ́rí wálé ó di ilẹ̀ Gẹ̀ẹ́sì lọ́wọ́ kan àwọn ọmọ aláìgbọràn pọ̀ nílé ìwé wọn kò fetí sílẹ̀ gbọ́n tó olùkọ́ kọ́ wọn olùkọ́ni Thomas Tuchel ó gbé jáde kàṣàgbà ọmọ Ìgbò bá bínú tán ó mọ ẹgbẹ́ omi kan ń àyà mẹ́kìnà stop am may wọ́n bẹ́ẹ̀ dìjì 1,500 naira ní wọ́n sẹ́nà for me for 1-2 may no go take am tí Ìgbò bá ní wòríwáyọ̀ ìtumọ̀ ní pé kò ní sùúrù wọn náà wà ní wáyọ̀ lápá bẹ̀ power pass power high tension kì í ṣẹgbẹ́ transformer wọn jàǹgbà tó èso mọ́wọ́ nígbà tí ó pa àwọn agbábọ́ọ̀lù lánàá kò mọ̀ pé Alexander Arnold láti inú kẹbàlù Real Madrid ó ní wọ́n ti kó wá lọ́lọ́ta wáyé ó pa bọ́ọ̀lù méjì láti inú kẹbàlù Manchester United látòrí àwọn asọ́lé ó pe Dean Henderson nínú kẹbàlù Crystal Palace olóòtú pé sẹ́pẹ́ ilẹ̀ Gẹ̀ẹ́sì ní ìfikẹ́bàgọ́ ọlọ́rẹ̀ sọ̀rẹ̀ kojú lédè Uruguay àti Japan ní Wembley Stadium 35-man squad tó pé ó pe Dean Henderson láti Crystal Palace Jordan Pickford Everton ó pe James Trafford Manchester City Aaron Ramsey Newcastle àti Jason Sterling láti inú kẹbàlù Brighton and Hove Albion àwọn defender lọ́wọ́ ẹ̀yìn eléyìí tó mọ sùkẹ́ ó pé Dambon Newcastle tó ga bí gbọmọgbọmọ Maguire láti Crystal nínú ẹgbẹ́ bọ́ọ̀lù Manchester City ló ti pè é ó pe agbábọ́ọ̀lù kan Louis Hall àwọn tẹ́ máa ń pè ní Lewis ṣùgbọ́n Louis ní Louis Hall Newcastle ó pe Erin Konsa Aston Villa ó pe Tino Livramento Newcastle Harry Maguire Manchester United ó pe Nico O'Reilly láti Manchester City ó pe Jared Kwanzaa Bayer Leverkusen Jed Spence Tottenham Hotspur John Stones láti Manchester City Fikayo Tomori láti nkẹ́bàlù AC Milan àwọn midfielder lọ́wọ́ àárín Elliot Anderson láti Nottingham Forest Jude Bellingham láti Real Madrid James Garner Everton Jordan Henderson Brentford Kobe Mainu Manchester United Declan Rice Arsenal Morgan Rogers Aston Villa olótìpé Adam Wharton Crystal Palace lọ́wọ́ iwájú ó pe Gerard Bowen láti West Ham United Dominic Calvert-Lewin Leeds United Eberechi Eze Arsenal Phil Foden Manchester City Anthony Gordon láti nukẹ́bàlù Newcastle Harry Kane ọmọ ògbó láti Bayern Munich lóní Madueke láti Arsenal Cole Palmer ó tutù bí ice water láti nukẹ́bàlù Chelsea Marcus Rashford láti Barcelona Bukayo Saka láti Arsenal ó dẹ̀ pé Dominic Solanke ọmọ àtọ́jẹ́ Solanke tẹ́ èbó sọ di Solanke ó pò náà ẹ̀ Tottenham Hotspur àwọn tí olùkọ́ni Thomas eléyìí tó pè gangan nìyẹn ìpè ọmọ fẹ̀yìn mẹ́mu lọ láti jẹ́ bíkẹ́ iná wá gbá bọ́ọ̀lù ọlọ́rẹ̀ sọ̀rẹ̀ tá àgbà yẹn ó máa lọ fàáfà olùkọ́ni ṣe pè wọ́n lánàá ọmọ tún ní ìjà ní tẹ́bẹ́ta ẹ̀yin olólùfẹ́ Manchester United àkú àná tá a bá sọ nípa daylight robbery kìí ṣe daylight kìí sàárọ̀ náà ọwọ́ alẹ́ ni a bá sọ àwọlé sùn robbery ó náà ṣe fún Man U lánàá ó ní agbára bó o ní ẹ̀yin olólùfẹ́ Man U owó labí àyìndé òró furniture agáte ní gbogbo amú luxury èèyàn tí yóò fi io bẹ́ẹ̀ ní wọ́ọ̀tì ẹ̀yin olólùfẹ́ máa wú gágágá asákùú àná ó lágbára Michael Carrick faraya ó ní ẹgbà mi adarí ayò Stuart Atwell ó sì máa bẹ̀rù ọlọ́run bá lògé èèyàn lè sùn ní tó ṣe fún Amad Diallo tó tí wọ́n gbá rẹ́kà tó fún penalty wọ́n wá ṣe fún ọmọ ọkọ̀ Bournemouth òun àmú penalty òmú rẹ́kàdì eléyìí ò da bẹ̀rù ọlọ́run bá lọ̀gá èèyàn lè sùn Michael Carrick mú ọ̀fọ̀ bọ́nu ó ní yóò balẹ̀ mẹ́fà fi wọgbó mo ní ọ̀rẹ́ mi kan ọmọ máa ń yù ní òun náà ìgbà tó bí ọmọ adi ló sọmọ inú bí lánàá mo ní ó jẹ́ èbúrẹ́ ní àwọn olùgbẹ́bẹ̀ ó ti àgọ́ èbúrẹ́ ṣe ṣàwámà kì í ṣe pizza sàn lójú ọjà nílò ń gbà Michael Carrick ń pọ̀fọ̀ ní o kíní kan ní sábò sálàyé yóò balẹ̀ mẹ́fà fi wọgbó ibẹ̀ ìdìdìmọ̀dẹ̀ ní kéde jù ìgbọ́ ọ̀fọ̀ ẹ̀jẹ̀ lójú ọjà náà ẹ̀yin ló fẹ́ máa yú ṣe penalty ní bọ́ọ̀lù àná àbí èsì penalty tọ́pẹ́ Amad Diallo wọn ti mú tí Fernandes gba penalty yẹn wọlé ni tó bá di 2-0 down ọlágbára fún Man U lánàá ó dojú ọjà mo ń lọ́wọ́ mo ń bọ̀ wá tí n bá padà dé I am still smelling nice ló fi ń lọ fi lanu gunners làwa no testing. Adamimogo ó dùn ó yàtọ̀ oyin mọ̀mọ́. IBADAN. This is the Sunday, April 5th, 4 p.m. Love Matters, the next chapter. Live at the Jogger Center, hosted by the godfather of comedy, Big God Dinka the First, GCON.
featuring Fido, Destoka, CDQ, Baba, Bash, Dr. Smile, MC Adele, ATM, Odogu, Babatumishe, Babalaria, Babakamo, Kenzo, Olukoni, Taichi, Dr. Bengu, Creative Toby, Get It, DJ Sexy, and more. Red Carpet hosted by Motunde and MC Toshan. Tickets, paperback 5K, hardcover 15K, tables of 6, limited release 500K, collector's item 750K, bestseller 1 million naira. Available at Ace Supermarket, Grand X Mall, Hessen Salon, Ultima Restaurant, Food Co Supermarket, The Sea Pride Restaurant, or online at ariatickets.com, FonzieWeb.com. Proudly supported by the Oyo State Government, Eleganza, First Bank, Adekunle Ajayi Properties. IBADAN! A new season of laughter is here. Laugh Matters, the next chapter. Joy is coming. Media partner, Adamimogo FM. For over 2 decades, Oritamefa Baptist Model School, OBMS Ibadan, the 5th best private school recognized by the federal government of Nigeria in 2022, is a co-educational day and boarding school where excellent students are produced with sound, spiritual, and moral principles. OBMS has produced overall best students in WAEC examination. OBMS is currently accepting application for admission into JSS1 for 2026-2027 academic session. Entrance examination comes up on Saturday, 4th April at 8 a.m. in all OBMS campuses at Total Garden, Ring Road, and Akobo. Admission forms can be obtained at OBMS campuses or online at oritamefabaptistschool.com/obms/admission.php. For inquiries, call 0903 001 970 or 0803 343 0019. OBMS. Excellence through integrity. Bola Saila prophetic praise, 12 hours marathon prayer. Ó bọ̀ lọ́nà ohun Ọlọ́run fún wòlíì Sámúẹ́lì Alọ́bàbà Adamimogo nìyẹn láti tú àwọn òǹdè sílẹ̀ nípasẹ̀ èyí pẹ̀lú ìsọtẹ́lẹ̀ lẹ́nu àwọn wòlíì lọ́jọ́ Sunday 24th May 2026 látàgọ́ 7 àṣálẹ́ di 2 òwúrọ̀ ọjọ́ kejì. Ọ̀pọ̀ àwọn olórin ẹ̀mí tí náà ẹ̀mí mímọ́ ń jò ní wọn ló ń bọ̀. Dr. Yinka Ayefẹ́lẹ́, Mama Bisi Aláwìyé Àlùkò, K-Wonder, Chigozie Wisdom, Gami Riobo, Glorious Adébáyọ̀, Bọ́sì Adéìwà. Ọ̀pọ̀ àwọn wòlíì májẹ̀mú ló ń bọ̀ nígbà tí wòlíì Sámúẹ́lì Alọ́bàbà Adamimogo yóò máa sọ tẹ́lẹ̀ bí ohun ìyẹn bá ti ń lọ sókè. Àṣẹ ọ̀rọ̀ yóò máa já ìdè tú ìdè sọ́dọ̀mìnira lọ́jọ́ Sunday 24th May 2026 látàgọ́ 7 àṣálẹ́ di 2 ọjọ́ kejì 7 p.m. to 7 a.m. CAC Grace of Mercy Prayer Mountain Adamimogo Jesus City tó wà ní Ìlàmìjà Village Lekki Expressway Lagos láti máa pàdé Paul and Silas prophetic praise 12 hours marathon praise nínú ìyìn ọ̀pọ̀ òdì ló máa yálulẹ̀ gbogbo wa ló máa hallelujah. Sometimes a man has to ask himself one question: what will I bring back home? That is why I'm going to Canton Fair in China. Canton Fair in China, the largest trade fair in the world. A city filled with ideas, thousands of factories, machines, electronics, building material, everyday products straight from the manufacturers. This is where the world come to plan for tomorrow. When I attend, I'm not just traveling, I am learning how to build a strong business so my children sleep well, so my workers end with dignity. When business grow, families are stable. When families are stable, neighborhoods are peaceful. And when neighborhoods are strong, Nigeria stands taller. This is not luxury, this is responsibility. Attend Canton Fair 2026 with Palms Travels and Tours this April and October. For visa, fair registration, and travel support, 0706-505-9170. We are at Premier Junction, 51 Oyo Road, Oremiji, Mokola, Ibadan. Palms Travels and Tours, opening doors for a stronger Nigeria. Exodus 2026. Ọlọ́run yóò tún rántí májẹ̀mú rẹ̀ lọ́dún yìí o. Ìgbé dìde rẹ̀ dájú nípasẹ̀ ìpè Ọlọ́run lórí wòlíì Sam Olúwalọ. Bàbá Adamimogo. Àkókò tó tó pín iṣẹ́ àmì àtìyánu ọlọ́dọọdún. No more limitation. Kò sí gbèdéke mọ́. Àyájọ́ májẹ̀mú ní sà. Tí a tẹnu bàbá Babájídé sọ tẹ́lẹ̀. Tó mú kí wòlíì Sam Olúwalọ bàbá Adamimogo oríṣẹ́ láti ilé ṣàdérí o. Ọjọ́ Tuesday 19 ní Monday 25 May 2026 ní tọ́dún ìsà. Ìwọ náà gbáradì fún ẹ̀rí ohun tí Ọlọ́run tó fẹ́ ṣe lọ́dún yìí o. Ọ̀pọ̀ àyànmọ́ ni Jésù Olúwa wa ti tú sílẹ̀. Wọ́n nínú ìdè ìdádúró nípasẹ̀ fi ọ̀pọ̀ ránṣẹ́ Ọlọ́run alààyè. Àwọn olórin ẹ̀mí Màmá Bísí Aláwìyé Àlùkò, Sarah Praise, Ayọ̀tọ́lá Fọlẹ́ṣíà, Peter Olúwafúnmi, Dámiláre Grace, Peter Ògúndọ̀kun, ní wòlíì Ọlọ́run alààyè, Prọfẹ̀sà Olúwalọ bàbá Adamimogo. Wọ́n ti máa fi májẹ̀mú sọ tẹ́lẹ̀ látọjọ́ Tuesday 19 ní Monday 20th May 2026. CAC Grace of Mercy Prayer Mountain Adamimogo Jesus City
city tó wà ní ìlànìjà village lẹ́jẹ̀ expressway lẹ́yà ọ̀rọ̀ ẹ̀rí ìtọ́dún ìwọ ló máa sọ́jí àjọ pàdé nú àdúrà. Adamimogo ó dùn ó yàtọ̀ lọ́jọ́ kan mo ṣe 2000 sí ó lo picture mi ó fẹ́ mcmc lọ́wọ́ kan mo sáré dbs tí ó tún pè mí níbi gẹ̀ẹ́dì orí mi tó kéré tí ò sanra mo jẹ́ra mi kì í sòwòrà bí fẹ́lẹ̀ sí mi ló fẹ́ máa gbá ìgbà sálárì àbájọ mọ́ sa ẹ kábọ̀ pa látọjú ọjà Adamimogo 105.1 FM ní gbọ́ àgbáwo tó ń fa sẹ́mu at the same time tó tún petrol dílòdò èmọ̀ ń pa lórí mic ọlọ́mọjà arógun tẹ̀lé ń tẹ̀lé ó jẹ́ òkèlè ní bó bá jẹ́ òkèlè rogun tẹ̀lé ń tẹ̀lé ó jẹ́ òkèlè bíbí ní bó bá jẹ́ tẹ̀lé ń tẹ̀lé ayé ọlọ́mọjà arógun àfọwọ́fà ó mọ lọ́ndọ̀ ẹ̀fọn àbí family kànga ni ó fọwọ́ fa ẹni tí fa ibù Michael Carrick ó ní olùkọ́ adarí ayò ní tó múlànà kú pọ̀ káàtó tẹ́ bá wà má Diallo wọ́n ti kọ́kọ́ gbé ṣubú náà bọ́ọ̀ yẹn gẹ́gẹ́ náà lò náà capitalize lé lórí ikọ̀ bọ́ọ̀lù Bournemouth láti lọ score máa yù padà tí bọ́ọ̀ yẹn fi di 1-1 ó ní ẹwà ohun tí a tán ṣe fún Amad Diallo Adamimogo àwa ṣe tó fẹ́ jọmọ́ rú ẹ̀ fún player Bournemouth ó dẹ̀ wá mú red card jáde ó tún penalty ó lẹ́dàá rẹ̀ gẹ́gẹ́ náà kú pọ̀ káàtó ó ló jẹ́ kó ba bọ́ọ̀lù Manchester United jẹ́ yẹn lánàá Bruno Borja Fernandes ó náà sọ̀rọ̀ ẹ̀ tó jẹ́ captain ikọ̀ bọ́ọ̀lù Manchester United Bruno Fernandes ó dẹ̀ jẹ́ pé màá kọ́ débi ọ̀rọ̀ rẹ̀ sẹ́rí Fernandes ní rẹ́kọ̀dù kan ní sàtàwà ẹ̀ tá a bá sọ nípa player tó jẹ́ pé yóò ní most key passes àwọn key passes tó mọ́ lead sí goal àtàwọn pass tó jẹ́ pé yóò kàn jáde yóò lanu wá nílẹ̀ Gẹ̀ẹ́sì ní sàtàwà Fernandes ní 100 key passes ló ti ní ẹni tó tẹ̀lé Fernandes ní Declan Rice òun ní 59 ẹ̀rí pé ó jìnnà síra wọn ẹni tó wà ní ìpínlẹ̀ kẹta ní Dominic Szoboszlai ní ìjọba Liverpool 56 key passes olóhùn ti ní sàtàwà Bruno Borja Fernandes òun nìkan ní player àkọ́kọ́ eléyìí tó ní kódà táwọn sọ nípa gbogbo líìgì márùn tó ń gbájú nílẹ̀ Europe ẹni tó ti ní key passes ní sàtàwà tó jẹ́ 100 Fernandes ní kò sẹ́ni tó súnmọ́ rárá ìyẹn lápá bẹ̀ Fernandes náà wá sọ̀rọ̀ nípa adarí ayò Atwood èyí tó dáa fi gbàgà lánàá Fernandes ní lóòótọ́ ẹ̀wọ̀ adarí ayò yẹn lóòótọ́ láti mú penalty méjì láàrin bí ìṣẹ́jú mélòó síra wọn ó ló máa ń rí bákan gbà mí ṣùgbọ́n tẹ́ ẹ bá wo bọ́ọ̀ yẹn lánàá foul ni penalty ló yẹ kó ti mú fi gbọ́bọ̀lù Manchester United ṣùgbọ́n ó ti lọ kí gbọ́bọ̀lù Manchester United káwọn tún sèmi sí lọ́rọ̀ bá dé Bruno Fernandes olójú òdì ìmọ̀lá pàbẹ̀ Stuart Atwell ọ̀pọ̀lọpọ̀ olólùfẹ́ ló korojú sí lánàá ó ní agbára ìfigagbága tí gbogbo ayé fẹ́ wò tó bá ti di ọ̀la tá a bá sọ nípa ìdíje Carabao Cup final fún ìgbà àkọ́kọ́ láti 66 years ago ikọ̀ tó ń bẹ ní number 1 àti number 2 wọ́n bára wọn gbá final Carabao Cup ó máa ní agbára gidi gan èyàn gangan ní pápá sí Wembley èyàn lọ́la lápá abẹ aláwàlá ẹ̀ láàrin kẹfẹ́ gbá bọ́ọ̀lù Arsenal àti Manchester City sẹ́wọ́n lọ́la yẹn Maguire ò ní play kí ló dé ó wà ineligible torí pé ọmọ yẹn wọn tètè rẹ́gísítà rẹ̀ èyàn lápá ẹ̀ pé bọ́ọ̀ kojú Newcastle náà kò gbá nígbà tí bọ́ọ̀lù Manchester City ó fi lọ gbé láti inú kẹgbẹ́ olù Crystal Palace ọjọ́ ti lọ wọn tètè rẹ́gísítà rẹ̀ ó wà ineligible kò ní gbá géèmù lọ́la kò wà eligible láti kojú Arsenal àjẹ́ pé bọ́ọ̀lù Manchester City wọ́n ti wà wọ́n man down olùkọ́ni Mikel Arteta ó sọ̀rọ̀ bàbá mi blófì ọ̀nà yóò rí aláàfin òjò pàṣẹ pé ọmọ àtìbà mí ní wọ́ọ̀tì akóyédé bàtì gọ́nàsítà wa no testing ó dúró okòrì ọmọ alájà ní gbogbo ọmọ lọ́kìsìrì ọgọ́nàs mí ní wọ́ọ̀tì o ẹ̀lúkú kàrẹ́ ẹ̀lúkú mẹ́dẹ́mẹ́dẹ́ ó ti lo ọ̀kà yìí lọ sọdún báyìí àwọn tí revenue collector bu water sí jìrẹ́nu up Arsenal mí ní fi ọ́ ṣàwátì ẹ̀jẹ̀ ń jà yín tán fáínálì sẹ́ẹ̀rí olùkọ́ni Mikel Arteta ó ní sẹ́ẹ̀rí lọ́lọ́ta wáyé láti jẹ́ kóun ṣiṣẹ́ London olùkọ́ni Guardiola fọdún mẹ́rin ó ní wàlẹ́ ara àwọn privilege gidi ni yẹn lápá bẹ̀ ó ní ṣùgbọ́n la yẹn ike bọ́ọ̀lù Arsenal àti gbafẹ́ ẹ̀yẹ mìíní lọ́ọ̀tì sí Arsenal o Arsenal ó dúró gbangba gbìgbà gẹ́gẹ́ bí àgbàlagbà tó róta gbangba ni torí pé ọ̀la náà ń pè ní no play no day for Moscow iṣẹ́ náà ń ṣe ń bẹ̀ lápá bẹ̀ Guardiola ó dá ẹni tó jẹ́ journalist kan lónìí ìdáhùn tí ó dá lánàá ó kọ journalist yẹn ni Jamie Jackson èyí gbogbo ẹ̀yìn onóyìn náà wàhálà yín ti pọ̀ jù ó bí lè pé bóò ní ọ̀rọ̀ nípa ìwà àti olùkọ́ Mikel Arteta àti pé sí àlèmọ́ pé Arsenal ní dark arts nígbà tó yẹ pé Arsenal kan jẹ̀bi àmú ẹ̀sìn inú ìwé dọ̀dọ̀ yọ táwọn Arsenal kò síbi tán padà lọ́wọ́ kàn mọ́ sí kankan ni ó ní sóyún tó wá fẹ́ mọ̀ bèrè question tẹ̀ mọ́ ń bèrè ẹ bó fi ń dá wàhálà lẹ̀ láàrin àwọn olùkọ́ni ni ó fẹ́ dá wàhálà láàrin òun àti Mikel Arteta ó ní òun dẹ̀ dàgbà dáadáa láàjẹ́ kó mọ bá ru Mikel Arteta jà ìyẹn lápá bẹ̀ ó ní how many times tẹ́ ti mọ́ ń bèrè àwọn question náà dandan yìí eléyìí tí ò ní túmọ̀ ó tó fẹ́ mọ̀ bèrè ẹni tó ń jẹ́ bíi dark art lọ sí London lọ bó olùkọ́ni Mikel Arteta ṣe press conference kó wá mọ bí lè lè pè Arsenal jẹ́ dark art ìyẹn lápá bẹ̀ yẹn ó ní àwọn ọ̀rọ̀ tẹ́ mọ́ ń bèrè àwọn ọ̀rọ̀ tó mọ́ ń bìyàn nú ni olùkọ́ni Pep Guardiola olójú òdì mímọ́ olóde ẹ̀kú pọ̀ káàtó ìyẹn lápá bẹ̀ Declan Rice wọ́n gbà tó ń ṣe bẹ̀rẹ̀ yẹ́ ayé òun oníṣẹ́gbọ̀ John Terry gẹ́gẹ́ ní rómọdé òun tó ń jẹ́ pé ó jẹ́ bí idol òun gbà yẹn tó pé center back lòun gbá nígbà tó ń wà nùkọ Chelsea gẹ́gẹ́ bí ọmọ léńjẹ center back lòun ó ní ṣùgbọ́n láti bẹ̀rẹ̀ ayé òun John Terry lòun nífẹ̀ẹ́ sí jù tó pé ọwọ́ tó fi mọ́ ń gbá bọ̀ ó ní ọwọ́ tó kà sí ara ni tóun dẹ̀ nífẹ̀ẹ́ sí gidi gan ta lójú òdì mọ̀ Declan ìrẹsì òun ló ṣàlàyé ọ̀rọ̀ ẹ̀yin gùn mi ibi tá a wí ládé ẹ̀yà yẹn nàná àmọ̀ kú ojúmọ́ àti kú àsìkò ọdún. Àkú ọdún àkú ìyẹ̀dùn akẹ́yẹ ẹja máa fi dédé wèé kí o bu akáàkiri àgbà ńlá níbi tí ọwọ́jà ìkànnì fẹ́ dé Adamimogo 105.1 FM àkú ojúmọ́ mọ́ àkú ìsinmi Ọlọ́ládé Tàórí Sunshine of Sport ló kọ́ tèmi jẹ́.
ẹja tó máa fi dídá àsìkò ìkẹrẹ wá pé àkójúmọ́ àdẹ̀káàbọ̀ sí àkọ́tún ètò Ògo Sport Bọ́lá tí Isaac ló kọ́ tèmi ẹ máa bá wa káàbọ̀. ẹ já máa bí gbogbo àwọn tó ń gbọ́ wa tó dẹ̀ ń wò wá káàkiri àgbáláyé pé ẹ káàárọ̀ níbi gbogbo tẹ́tí sí ìkànnì Adamimogo 105.1 FM àti tí àtọ́jú tẹ fi ń wò wá ìkankan nù rí onírè lédò àbẹ́mi ṣe máa ń ṣe ládùúgbò lójoojúmọ́ náà ni pé ebi àárọ̀ sún alẹ́ Ọlọ́run ní fi pẹ́ nìkankan nù gbogbo wa àṣírí wo dẹ̀ ní tukú tó bó èmi ọmọ yín náà ni Olúmídé ọmọ àríyé wọn official olóògo àkó ọdún o agbára Ọlọ́run ẹ̀mí owó tó rí àwọn kò sí olólùfẹ́ tó sẹ́ni location lọ́la ní àná wọ́n ṣèrú fún wa lánàá wọ́n níjọ́ léyà làwọn tó ní sẹ́ni location wọ́n ṣèrú fún wa lánàá ẹ̀yin wo náà sójú rú fún ṣé Man U lẹ́yìn ni ṣé bí Chelsea ṣé bá pè mọ́ra là á pè tèmi ní ilé ẹ máa gbọ́ ṣé ìkílẹ̀ sọ Man U papọ̀ mẹ́rin ọdún ṣé Man U pa ok ṣé yẹn ló fa àbí àbí Arsenal fans ó dẹ̀ ń kàrò ìgbà nísìnyí ma Arsenal sẹ́ni ẹ̀yin lólùfẹ́ àṣìṣọ kò tó àṣírí ìyá gbogbo kí àwọn èèyàn ẹ kó ojú mọ̀ gbẹ́ra lé o ádì dẹ̀ ń gbọ́ yín o àìsí bẹ̀rẹ̀ ká dìbò pè ní dádì. dádì ṣe bí ṣe báyìí ṣe kú ṣe yẹ ẹ kú ojú ọgbàrá ilé ẹ̀dẹ̀ tí káàbọ̀ sórí àkọ́tún ètò Ògo Sport ní ìkànnì Adamimogo 105.1 FM akọ ọdún àná ọdún tiwa rè ó tún kọ́ntínú ní kò ní jópin rẹ̀ láṣẹ lọ́wọ́ ọba Islami Ọlájùmọ̀kẹ́ Búsárì ló kọ́ tèmi ya gbogbo. bó o ní sọ ti bẹ̀rẹ̀ àwẹ̀ mẹ́fẹ́ yẹn. àbí wọn ni a fi ìsinmi sí ni àbí bẹ́ẹ̀ ṣẹkẹsẹ̀rẹ̀ yẹn ókè tẹ̀bí ẹ̀yìn tí ẹ̀yẹ lọ́kọ́ máa kọ́ntínú yóò máa kọ́ntínú. irú èmi ní ìsìn mo ti bẹ̀rẹ̀ bẹ́ẹ̀ ni ó ní táwọn èèmọ̀ ń ṣe lára èèyàn bẹ́ẹ̀ ni èèyàn kan lè mọ̀ pàrọ̀ wà lórí igi ọmọ ebi kíni nìkan ní ro látọjọ́ ìṣẹ̀lẹ̀ ẹ mọ̀ tó àṣírí ìta gbàgbà kò dá báyìí. sórí bó o ṣe wà ẹ́ sọ pé ìjọ tí mo fún ìyá adi lóyún ìjọ mo fún ìyá adi lóyún mo kọ́ fẹ́ béèrè mọ̀ràn lọ́wọ́ rẹ ṣùgbọ́n mo ní o ò sí ìmọ̀ràn ò sí tẹ́lẹ̀ 7,500 mo fi fẹ́ mo ọ̀dà mi láàmú lé wọn. Ọlọ́run bí wọ́n lọ́gọ́ lé ìyàwó lórí nìkan tó wá gbé wọ́n lọ́mọ ìyàwó ẹ̀wọ̀ ó ti sú wa ó yá wọ́n tètè wá mọ gbẹ́rù ẹ̀ kéde pápá kè àbí wọ́n 7,500 àbí irun náà àbóyá ó ti fún mi ọmọ tí fún bàbá ní ọ̀dù ẹ̀yà tẹ̀lé jẹ́ ìgbà 7,500 padà. tó ẹ kó ojú mẹ́tò káàbọ̀ sórí àkànṣe tó Ògo Sport ìròyìn eré ìdárayá tí ò ní dárúdàpọ̀ nù níkànnì Adamimogo 105.1 FM tó Michael Olúwatímilẹ̀ lóko tẹ́mi jẹ́ lálá bàbá tó ní lọ́mọ ẹ ló mọ̀ ẹni gbogbo yẹn mọ̀ sí ẹ lẹ́ńbẹ̀ ẹ kú ká. ẹ jẹ́ bẹ́ẹ̀ látọ̀dọ̀ Sunshine já lọ sínú kọ́ Man U lánàá ọ̀rọ̀ di mọ́ jogi Amad Diallo penalty ni penalty kọ́. lọ́dọ̀ tèmi penalty ni lè rí ẹ rí pé rẹ́fù wá ẹ sọ̀rọ̀ òkè bí ẹni tó ti jẹun àárọ̀ ẹ rí pé àwẹ̀ ti tán àwẹ̀ ń gbóyin ẹ rí pé ó sọ̀rọ̀ bọ̀wẹ̀ ó ní adilization ó sórí ire Tèmítọ́pẹ́ Babalọ́lá iṣẹ́ yí ọ èso ńlẹ̀ jàre tó o ti jẹun ǹjọ́ yẹ́yẹ́yẹ́ ẹ rí pé tabaníkà wo nǹkan ló ń jẹ́ bẹ́ẹ̀ o ẹ wẹ́ kó kọ́ ló kọ́ bọ́. mo ń gbọ́. tabaníkà wo ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ láàrin Amad Diallo àti agbábọ́ọ̀lù ọwọ́ ẹ̀yìn fún ikọ̀ tí FC Bournemouth láti pé kọ́ńtàtì wà níbẹ̀ ti yẹ pé ọwọ́ méjèèjì gan ni rẹ́fù gan wà níwájú rẹ̀ báyìí tó fi wo àwọn agbábọ́ọ̀lù méjèèjì exactly mi ò rò pé rẹ́fù yẹn ni ó kù díẹ̀ ká. sáà gbogbo yẹn náà fi lọ capitalize tàbí score Man U ya. bẹ́ẹ̀ni ẹ rí i pé ó kù díẹ̀ káàtó yẹn fún adarí ayò ẹ rí i pé ká ní kò sí bẹ́ẹ̀ náà ó gbà ó jìnnà sí ibi tí ìṣẹ̀lẹ̀ yẹn ti ṣẹlẹ̀ ṣùgbọ́n ó kò jìnnà sí ibẹ̀ wájú ibi tí ìṣẹ̀lẹ̀ ti ṣẹlẹ̀ gangan ibẹ̀ náà ni adarí ayò wà nǹkan tó wá fà á tí ò bá wá mú gáà pa ṣèbí VAR wà ó yẹ kí VAR náà lọ wò pa kọ́ńtàtì tó ṣẹlẹ̀ ní ibi ìbàyí o ṣé penalty ni àbí kò ń ṣe penalty rí i pé àkùdé wà yẹn nínú ìfigagbága náà lálá láfikún ojú wo ló fi wò ó. ẹ ká wá wo ẹ sọ̀rọ̀ ìṣẹ̀lẹ̀ tó láǹfààní àti wáyé nínú bọ́sì tí ìkọ̀lẹ́ Bournemouth Hotspur AFC Bournemouth Hotspur bíi bò ṣé nǹkan mọ̀ ń sí ọ ṣé nítorí pé ẹgbẹ́ tútù lánàá láìsí pé o mú ẹ lẹ́wùrí afẹ́fẹ́ ń gbọ́. AFC Bournemouth lápọ̀dọ̀ tèmi ìṣẹ̀lẹ̀ yẹn penalty ni ṣùgbọ́n àmọ́ bóyá adarí ayò bóyá. sẹ́rí ó bá ṣẹlẹ̀ sọ́dún yóò mọ́ra ni bọ́ọ̀ kan bẹ Arsenal àti Everton ti gbáǹsà tá a wà ẹ̀ wọ́n ṣe ń sọ orí sẹ́ńtì bóyá kan penalty PGM ẹ̀ ló jáde lọ́sẹ̀ tó ń bọ̀ ní ìsìnwó àmọ́ bẹ́ẹ̀ ẹ̀ mọ́ bínú kò rí bẹ́ẹ̀ nǹkan dẹ̀ ti bàjẹ́ bóyá 1.10 díẹ̀ lọ Champions League kọ́ jẹ́ conference lẹ́ padà lọ so bọ́ọ̀ lójú wòye tẹ̀yìn penalty ni ó lóògùn já wa lọ báyìí ẹja lónìí kọ́ ẹ bá lu Chelsea àwọn olùfẹ́ Chelsea ti bínú àwọn olùfẹ́ yín kan bẹ wọ́n pọ̀ ní Strasbourg Ultras wọ́n láwọn bọ̀ ní London ní next month kí ló fẹ́ wá ṣe wọ́n láwọn blue co àwọn bọ̀ wá bá
àti tọ́ bọ́ọ̀lì àti ẹ̀gbálì ẹ̀ mọ́ ń tẹ̀sí rárá á dà pọ̀ wọn lólùfẹ́ Chelsea ìjọ tẹ́lẹ̀ gbàlejò Man U ní o ní Stamford Bridge wọ́n ti mọ̀ pé jìyà ńjọ́ yẹn wọ́n níjẹ́ làwọn fẹ́ protest wọ́n ti mọ̀ pé jìyà ìmọ̀ ẹ̀ tẹ́ fẹ́ bá play wọ́n sàmọ̀ pé jìyà lọ́wọ́ Man U wọ́n wá ń sàlàyé ọ̀rọ̀ pé àwọn ń bọ̀ ẹ̀yin blue co ẹ̀ ti báyé Chelsea jẹ̀ tán wọ́n ní gbogbo tẹ̀ wá ń sẹ́nu kọ Chelsea tẹ̀ wá nítumọ̀ mọ́ Maresca ẹ̀ lè ẹ lọ gba Igolabi Diallo onígò Sweet Fanta Diallo àgbọn kankan látọ̀dọ̀ rẹ̀ ìyá nira ẹ̀ àwọn ọmọdé ètù àtúmọ̀kọ lẹ́tà olùrọ̀ bá dé wọ́n náà fẹ́ wá protest ìpè ń tẹ̀sí àwa tá a jẹ́ member outright members of 90s ni wá tá ti ń support tá ti ń ṣe bí ọba kí wàá lẹ fáwọn fojú wa inú pẹ́pẹ́ lu Chelsea ikọ̀ yìí ẹ ti kó gbé kóun football ó ti di business Chelsea dẹ̀ ni àwọn ọmọ gbàfẹ́ àwọn ṣe tíìmù dọ̀dọ̀ yọ wọ́n ní gbogbo wọn fẹ́ wá darapọ̀ kan di gazabu báyìí pé àwọn ṣe tán láti wá protest sí nǹkan wò tí rọ́ǹgì inú kò Chelsea tó tọ́ olóògùn. nǹkan ti kò tí ẹ ti pé kan rọ́ǹgì nǹkan ti polúkúrú musu ni. ṣe rí ẹ jẹ́ kí n kọ́kọ́ fi bíbà yìí wò wọ́n mọ̀ pé nǹkan táwọn èèyàn náà ti máa wò ni. látìgbà tí àwa ti gbọ́njú táwọn wo Chelsea sáà wo lẹ rí tí Chelsea ò ní àwọn tó ń ṣe onígbọ̀wọ́ wọn tí wọ́n máa ń kọ sáyà yẹn. ẹ̀mí fẹ́ bọ́ kán tó rí lè gan dòpin sáà tún ni. kò sí pé mi fẹ́ bọ́ látìgbà tí kò ti dé wọn ò lè rí i. wọ́n ti ní FIB àbí. ṣẹwárí nǹkan tí wọ́n ń ṣe rèé o tó bá ti wá di pé bóyá wọ́n rí i pé wàhálà kan fẹ́ ṣẹ́yọ àbí wọ́n sáré nídìí owó kan wọ́n sáré lọ gbé àwọn arómọjẹ kan wá wọ́n sáré ti orúkọ yẹn bọ̀ ìyẹn lọ bẹ́ẹ̀. now ẹ wá jẹ́ ká fi ojú gbogbo àwọn player tí wọ́n ń sáyẹn jẹ́ ká fi wò ó gbogbo àwọn player yẹn náà ti ń fọwọ́ jánu sìn most àwọn tó tún jẹ́ bíi táwọn tó ń fura sí Enso yẹn ti ẹ̀ fẹ́ ya Enso nìkan kọ́ gbogbo most àwọn táwọn tẹ̀ ń pè ní senior player yẹn tó fi mọ́ Caicedo tó fi mọ́ Enso tó fi mọ́ Kopama gbogbo wọn náà ti ń fi kọ́ńtrátì míì lọ tí wọn ò dá wọn lóhùn mọ́ báyìí because ó ti fojú wọn báwo lẹ ṣe máa sáyẹn àwọn ọmọ òkú léńjẹ àwọn ọmọ tí ò tó jẹ́ pé ẹ ti mọ̀ pé kò sí bẹ́ẹ̀ jẹ́ fẹ́ lùsì lórí wọn kò báwo náà jẹ́ fẹ́ sáyẹn ọmọ 10 million pounds àbí 30 million pounds ẹ wo irú ọmọ Gittins yẹn sìn wọn ò lè lùsì ló pátápátá wọn ò lónà ẹ̀bí ẹ̀mẹ́ta wọn ò ti rówó wọn wọn ò tó padà tún tà wọn bá tún tà wọn ò rówó wọn nǹkan tí wọ́n ń ṣe nìyẹn wọ́n ṣe wà yẹn wọn ò wá sí Chelsea láti sọ pé bóyá ife kan ni àwọn fẹ́ wá gbà bí fúbọ́ kinní kan làwọn fẹ́ wá owó ni wọ́n dúró lé bí wọ́n ṣe wà yẹn wọ́n dẹ̀ ṣe wà yẹn wọn ò lè rí ṣe Chelsea ẹ lọ́kọ́ déètì nílẹ̀ because láti Nàìjíríà tó fi dókè òkun àwọn fáǹsì Chelsea ò gbọ́n nǹkan kan wọn àwọn ò lámúmọ́ra débi pé a máa wá dún ọdún mẹ́wàá ọdún ṣé wọ́n gba Chelsea ò gbafẹ́ last season ni at least wọ́n sáà gbafẹ́ lọ́dọ̀ lábẹ́ Maresca ó yẹ kí wọ́n sì lè mú sáà yìí mọ́ra ṣùgbọ́n ìyà yẹn ti pọ̀ jù ara ti wọ ọmọ yà bẹ́ẹ̀ ni ara wọ ọmọ ya ara wọ ọmọ ya. bí o bá tiẹ̀ ní gbà nǹkan kó o ìyá yóò gbọ́dọ̀ pọ̀ jù. èmi ṣe wà yín nísìnyí tó bá ti di oṣù tí ń bọ̀ báyìí yín lọ gbé tiketike London ya àjọ lọ kọ protest Ọlọ́run bá ń sọ yín àjọ lọ protest so interface blue out ni ó legit out wọ́n máa lọ wọ́n ta Chelsea kí wọ́n fi wálẹ̀. ẹ bá wọ̀n rí lágbára Ọlọ́run àbáyá adi sọ̀rọ̀ bàbá ló kàn bẹ̀lẹ̀ bẹ̀rẹ̀ kọ̀ọ̀kan yáàdí àdúgbò yóò kàn yáàdí o kọ̀ọ̀kan yáàdí bàbá tó bí yáàdí bàbá tó bí irọ́ bàbá yóò bo àjọfẹ́ ni ṣé èmi àti ẹjọ́fẹ́ yáàdí yáàdí irọ́ bàbá tó bí yáàdí Chelsea ni ìyá tó bí yáàdí Barca ni èmi gangan nígbà tí yáàdí fẹ́ èmi gangan o ti Arsenal ẹ mọ n tẹ́ ẹ ṣe o di Arsenal sẹ́rí intansọ̀nù olóògo téèyàn bá ti fẹ́ obìnrin tó fìyàn bí sọ̀mọ́ ẹ̀ 7,500 kò bẹ̀rẹ̀ wíìgì ìyá mi já lọ báyìí ọ̀fẹ́ ló kù lọ́wọ́ ni ìsọ̀fẹ́ ló kù ìyá gbọ́dọ̀ mo san 7,500. owó envelope kẹ́lẹ́ ẹ̀ ibẹ̀ ó ṣàwásùn lé bàbá dì ní kó mọ̀ sùn kó mọ̀ jí kó mọ̀ jẹun kò jù lẹ́ẹ̀ lọ. kíni àdùkàdùn náà ní gbé. bó ṣe wà ìyá wo já lọ báyìí mo lè bẹ́ẹ̀ ẹ já lọ sínú. ọgbà lọ́fẹ̀ẹ́ ni. mo ti pa máìkì rẹ já lọ sínú Carabao Cup final eléyìí tí ó wáyé lọ́la Arsenal àti Man City number 1 number 2 fẹ́ bára wọn play ọ̀gá àtọmọṣẹ́ wọn bára wọn play so ṣe freedom àbó ṣe freedom ṣé yóò ń dá ló gbà àpàdà bọ́mi tí ó padà bá dé ìyẹn lọ́la bàbá mi Sarafadeen Ibrahim salamu alaikum tàbá sọ nípa number 1 coordinator ezilo nànú káàkiri àgbáńlá yìí di Jagaban mo láì kí n mọ̀ pé ń Jagaban ó tó jọ mẹ́ta o owó ọdún mi dàbá mú o tẹ́wọ́ ọdún sí aláàárọ̀ kò ní bàjẹ́ àwọn tìlú Ìlọrin ló máa fẹ́ yín mẹ́mu lọ ó gbórí wọlé ezilo náà ti fún lé ó ti fún gbogbo ẹ̀ Ọlọ́run ló dé kéèsè èèyàn ìjà wa lọ báyìí Arsenal àti Man City ní Wembley lọ́la gbogbo nǹkan òwò ẹ́ Gàdúlù gbáfẹ́ olùkọ́ni Àtẹ́tà kò gbáfẹ́ láì 2020
ó ti pẹ́ o kódà ọmọ tán bílẹ̀ gbẹ́lẹ́ wa ń gbà yẹn ó ti wà ní SS1 báyìí tó nígbà àgbo 2020 yẹn mọ́ rojú òfò ọ̀rọ̀ adé òkun. kò sọ́dún tí wọ́n yẹn bá dé. tábàwò last 64 matches eléyìí tó jẹ́ pé ó wáyé láàrin Arsenal àti ikọ̀ bálù Man City. Arsenal borí 27 Man City borí 25 wọ́n ta ọ̀mì 12 wọ́n gbá 186 goals Arsenal score 92 Man City score 94. ní pé wọ́n wá gbá Carabao tán fẹ́ gbá lọ́la last 5 games tó wáyé nù Carabao láàrin àwọn méjèèjì Man City lu Arsenal wọ́n ẹ̀yọ̀ kan Man City borí 4 ìyẹn lápá àti bẹ̀yẹn. tábàwọ̀ ikọ̀ bálù Arsenal tó wọ́n lẹ̀ last 5 games ẹ̀ ó nà bá Leverkusen ó nà Everton ó wá àwọn àkójọ bá Leverkusen ó nà Mansfield ó dẹ̀ nà ikọ̀ bálù Brighton last against Man City nígbà Madrid mú lé ọ̀nà méjèèjì ànábùgí jẹ́ ni ó jẹ́ 3-0 kan ó jẹ́ 2-1 kan òun àti West Ham 1-1 ó na ikọ̀ bálù Newcastle 3-1 ní ìdíje ti FA ó dẹ̀ wá padà ó gba tutù pẹ̀lú Nottingham Man City ọwọ́ ìkọ̀ tán náà ìyẹn lápá àti bẹ̀yẹn final dẹ̀ mọ́ yí ó lè dogun lónìí olùkọ́ni lọ́la ẹnu mi àgbẹ̀ ṣeun olùkọ́ni Pep Guardiola sọ̀rọ̀ ó ní òun ètò winning team James Trafford asọ́lé kejì ti mú Carabao bọ̀ òun náà ni yóò mú lọ́la ẹ̀fọ́ jalugidona rúmọ̀ alẹ́ yẹn lápá bẹ̀ pé òun ò ní tú winning team yẹn lápá bẹ̀ pẹ̀lú Maguire tí ó ní play ara àwọn disadvantages kan ni ó ti yọ́lẹ̀ fún ikẹ̀ ẹgbẹ́ bọ́ọ̀lù ti Manchester City àtẹ̀tàdé sọ̀rọ̀ ó ní tí Arsenal bá fi lè gba fi ẹ̀yẹ táwọn fẹ́ play lónìí ní ọ̀la jàre kí ló dé tí mò ń tẹnu mọ́ ni ó ní táwọn bá fi lè gbà á ó ló máa tún jẹ́ pé momentum tó máa boost moral Arsenal mo dẹ̀ ka ìròyìn kan lánàá Alan Shearer sọ̀rọ̀ pé tí Arsenal bá fi lè gba Carabao yẹn lọ́la ó ló máa jẹ́ moral booster lájẹ́ ká Arsenal gba quadruple ìtumọ̀ quadruple ní kí ẹ̀ bá fẹ́ yẹ 4 sáà kan yẹn lápá àbẹ̀ Arsenal fi rẹ́kọ̀dù balẹ̀ Ọlọ́run ló dé ó ní ó fún wọn ní moral boost tẹ́ bá dẹ̀ kò fi ẹ̀yẹ lọ́la ìyá gbogbo ta lórí pé gbé ìfi ẹ̀yẹ lọ́lé ní pápá sí Wembley. ká máa sọ nípa ìfẹsẹ̀wọnsẹ̀ tó máa wáyé láàrin àwọn méjèèjì lélẹ̀ bí ikọ̀ Manchester City tán bá fi lè gbà ní ọ̀la yóò máa jẹ́ ìgbà 9 tí wọ́n máa gba ìdíje yìí bákan náà retí ikọ̀ Arsenal bá gba ìfẹsẹ̀wọnsẹ̀ tán bá gba ìdíje yìí lọ́la ìyẹn Carabao Cup yóò máa jẹ́ ìgbà 3 nínú ìwé ìtàn wọn ká tún máa sọ lélẹ̀ pé ìgbà àkọ́kọ́ lélẹ̀ tó máa jẹ́ pé top 1 àti top 2 wọ́n máa gbá ìdíje final nínú Carabao Cup ìgbà àkọ́kọ́ lélẹ̀ top 1 àti top 2 ká tún wá máa sọ lélẹ̀ pé láàrin ikọ̀ Manchester City àti ikọ̀ Arsenal látọdún 2018 bí ìgbà pé repeat 2018 rẹ̀ Arsenal àti Man City náà jọ pàdé ní final ìwé ní Carabao Cup tó dẹ̀ pé Man City náà wọ́n gbá náà 3-0 bákan náà èyí tó máa lọ́la náà rẹ̀ Man City àti Arsenal ni ká máa sọ pé látọdún 2024 rẹ̀ ikọ̀ Manchester City náà bá ti ń pàdé Arsenal àwọn òkè Arsenal náà tó bá kù náà nìkan ta omi ṣùgbọ́n láyé rẹ̀ èmi ò fẹ́ ká Arsenal ta omi tó wọ́n bá ta omi ó gbé wọ penalty ó lè lọ yíwọ́ o ṣùgbọ́n mo ṣe pé lọ́la pẹ̀lú momentum tí Arsenal wà báyìí tó yẹ pé báyìí fún ìfẹsẹ̀wọnsẹ̀ 6 wọn pàdánù 5 wins 1 draw ni bákan náà rẹ̀ Manchester City wọ́n pín dọ́gbadọ́gba ni 2 wins 2 draw 2 lose ni ó dọ́gba gan ṣùgbọ́n lọ́la yẹn rẹ̀ mo sì rí pé ikọ̀ Arsenal tó yẹ pé lọ́la yẹn tó máa tún fi lè wá gba ìdíje ìta sọ pé ìdíje Carabao Cup ó máa jẹ́ first of 4 bí ìgbà téèyàn bá ní 1/4 done ni tó yẹ pé báyìí ìyẹn gan máa fún wọn ó tún máa tún boost moral àwọn cause tá bá tún fi lè lọ lulẹ̀ lọ́yìn láyẹn rẹ̀ ó tún máa yẹ pa ìyẹn tún bọ̀ ìyẹn tún lè jẹ́ kí nǹkan dìrẹ̀ bọ̀ téèyàn bá ti gba ìdíje winning mentality ó tún máa improve sí pé yes a lè ṣe kíní ó dẹ̀ sọ pé James Trafford ni ó wà ń bẹ mi tí mo dẹ̀ expect lọ́la náà Kepa Arrizabalaga mo ṣe yẹn expect lọ́la yẹn fún ikọ̀ Arsenal ṣùgbọ́n bí mo ṣe Arsenal pẹ̀lú tán wà báyìí lọ́wọ́ ẹ̀ orí Arsenal ló máa gba ìdíje ó máa wá lé o ó lè padà wá jẹ́ slight winning fún ikọ̀ Arsenal bíi 2-1 èmi ò rí pé bóyá yóò wá di 4 sódà márùn lórí adájú ẹ̀kọ́ rẹ̀ bí èmi ò rí pé Man City national. yẹ́n jẹ́ lọ sọ́dọ̀ ti fẹ́ Mario 1 ẹ máa bọ̀ báyìí ṣé ikọ̀ ẹgbẹ́ agbábọ́ọ̀lù ti Arsenal sóní tó láti na Man City tẹ́bàdé wa based on recent form Manchester City ṣé Man City lè na ikọ̀ agbábọ́ọ̀lù Arsenal. ṣe rí nǹkan tí mo kàn lè sọ ń bẹ̀ ni wípé ikọ̀ tí Man City àwọn náà rí pé líìgì ti bọ́ lọ́wọ́ wọn tabadẹ ní ká wò dáadáa wọ́n rí pé líìgì ti bọ́ champion ti bọ́ and ìfẹ́ yẹn tí mo tún rò pé ó tún wà nílẹ̀ bóyá ẹ̀fẹ̀ yẹn gan òṣùọ̀ fún wọn lápá àti ibẹ̀ yẹn because àwọn tó sì wà ń bẹ̀ sì ṣe kàn rí so nǹkan tí mo kàn rí àwọn àti Liverpool sì wà ń bẹ̀ àwọn àti Liverpool náà jọ kojú ara wọn níbi FA Cup nǹkan tí mo kàn rí tó ṣeé ṣe kó ṣẹlẹ̀ ni pé ikọ̀ Man City wọ́n máa try gbogbo agbára wọn lọ́la wípé káwọn tiẹ̀ máa lọ trophyless so èmi rí bẹ́ẹ̀ ni pé ogun máa ṣẹlẹ̀ Man City láìsí third world Man City wọ́n máa gba ife yẹn mọ́. olóògo ní àní ìṣẹ́jú kan ọjọ́ ti lọ ká gbé bọ́ọ̀dì ikọ̀ ìbálò Arsenal sóná Man City lọ́la. ife máàtì yẹn máa wà dáìsì díẹ̀ ṣùgbọ́n èmi náà ń wá Arsenal bíi tíìmù tó jẹ́ pé ó máa jáwé olúborí because momentum tó wà lára Manchester City yìí ò ṣètò
kò ṣètò and then Arsenal rèé àwọn náà fẹ́ wò pé káwọn náà tiẹ̀ kọ́kọ́ fi ṣíde but tí nǹkan tó bá máa ń gbé Arsenal wọ̀ tẹ́lẹ̀ tí ò bá gbé wọn wọ final tí ò bá gbé wọn bọ́ tí wọ́n bá ti wọ final báyìí ó dà pé wọ́n máa ń change mentality wọn sí losing something tí wọ́n bá change mentality wọn lọ́la tí wọ́n dúró korì tẹ́yìn wọn yẹn ò wá ṣe key mo rí Arsenal pé ó lè go yẹn lè má pò lè jẹ́ 2-1 ó lè jẹ́ 1-0 tí wọ́n á tún ó lè jẹ́ orí gan ni wọ́n tún fi gbé lé èmi náà dúró ta sẹ́nà. ẹja mọ̀ ọ́ lọ ọ̀sùn tó táyọ̀ mi ní wọ́ọ̀ tó ní máìtì ó náà tí egbèrè tí eze bá fi lè tanná ní ọ̀la tó pìkì láàrin o máìtì ti jìyà ẹkùn tí mo sọ lẹ̀ ẹja mọ̀ ọ́ lọlé bá a múṣẹ́ lọ́gbọ̀n ẹ̀ ní wọ́ọ̀tì ọ̀rẹ́ mi senior ó ṣe súná ọmọ lánàá ó dùn gbẹ́gbẹ́ kẹ́sìn gbogbo amúlọ́sìsì ní gbogbo àkànná ó kọ́ ọmọ ẹ̀ náà ní Analuwa ti re sí mi success Ayọ̀mídé Ajíbíkẹ́ Ọlọ́run bá ń wo ọmọ náà Ọlọ́run ó dá sí bíákì láwọláwọlá kùwátá ilábílálíládìm ló kọ Jésù Kristi Olúwa wa àmín mí ní wọ́ọ̀tì bákan náà ẹ jẹ́ kí Jagaban Izilona láwọn sọ nípa Malam Sarafadi Ibrahim ọ̀nà ní ìpínlẹ̀ Kwara ó sì ilé tuntun ó lágbára lábẹ́ Izilona ni kò ní bàjẹ́ lágbó ọlọ́mọ ilé yẹn ò ní jẹ́ sàárè rẹ̀ lóko bíyàkì láwọláwọlá kùwátá ilábílálíládìm wọn lánàá oṣù Ramadan tó ẹsẹ̀ parí ó ní síkì ò ní líkì ọmọ mílíkì Jagaban Izilona nu Malam Sarafadi Ibrahim ó dúró kórè gbogbo ọmọ ẹgbẹ́ Izilona àwọn náà ní mọ̀ kí ọkùnrin bàjẹ́ lágbó ọlọ́wọ́ bá mi òkè ẹ mọ̀ fẹ́ imẹ́mi lọ AK Furniture ó dúró kórè ọ̀gá òróró furniture nu AK Interior Furniture ó dúró kórè gbogbo wẹ́mà pàdé Olúmọ̀ṣẹ́ furniture nu kò ní bàjẹ́ ọmọ jẹ ọmọ mu ọmọ ya fọ́tò Ìbàdàn náà ń sọ àjọ ń ṣe àjọ àní ẹjá mọ̀ lọ́lé à padà tó àdójú ajé Monday láago 8:00 ọlọ́mọkùnkùn ní sọ̀rọ̀ kí ló mú Super Dixon tí máa ń ṣe kí ló máa ń mu ná bọ́bọ́ ìkò ní happy home tó tọ́ o mú bọ́ọ̀dì clear láfẹ́fẹ́ ò happy home tó tọ́ 08118422166 àwẹ̀ ti parí ọmọ olójó bí bó bá jojú mi àjòjú yù aliamosula yansu ẹ adios goodbye ló ń jẹ́ bẹ̀ lédè Portugal aliamosula yansu ẹni afẹ́ la máa mẹ́ tó fẹ́ ni no be everybody dey smile too like you but dem sọ fún gbogbo wa èsùpẹ́ tí kò nífẹ̀ẹ́ ni kò kí n bá yẹ sọ̀rọ̀ o prosco FIFA saski gbéra ẹ̀ ní fọdọ́gì ìgbàgbé pàdéwádàgó 8:00 lọ́jọ́ ajé Monday same station mi papa Emeka con capture my moment Thiago sport money sport yo lẹ́fẹ̀ẹ́ ní yóò post ní ọmọ sáàjì àsán kú 30 mẹ́ta àti 10 on 20 ni o ẹ̀fẹ̀ ìmẹ̀mú lọ́nu ayé ẹ̀ téèpù lọ. ó dùn ó yàtọ̀ oyin mọ̀mọ́. ayé pàdébù kò gbá gidi ẹ̀yin jọ̀mọ́ mi kò gbá gidi kò gbá gidi kò gbá gidi. ayé pàdébù kò gbá gidi ẹ̀yin jọ̀mọ́ mi kò gbá gidi kò gbá gidi kò gbá gidi ẹni tó mọ̀wé àwọn ló mọ̀wé ẹni tó mọ̀wé àwọn ló mọ̀wé. ẹ̀yin bàbá mi nílé ẹ̀yin ọmọ mi ẹ̀yin àǹtí mi ẹ̀yin brọ́dà mi orúkọ tèmi ni Rasheed Apala mo fẹ́ kẹ́ máa gbọ́ Adamimogo 105.1 FM tó wà nílùú Ìbàdàn ẹ máa gbọ́ nígbàkúgbà àti lọ́jọ́ gbogbo. rédíò Adamimogo òun la fẹ́ o òun láyé ń gbọ́ 105.1 FM Adamimogo òun la fẹ́ o òun láyé ń gbọ́. Adamimogo 105.1 FM àti gbẹ̀rẹ̀gẹ̀jigẹ̀. Of course, we not come this life to suffer. If you hear us for radio, you go see us for online. No be by power, na God. 105.1 Adamimogo. Better go carry your radio. Not for here it dey happen. Hey, go back. Say what? Voice of the Lord. Go back. Daddy carry ya. Yeah, the chief. Carry ya, ready ya. Come here. Go back. Carry ya, ready ya.
subject pronoun. Hello, welcome to Speak Right. I am your communicative language coach, Komoruddin Salahuddin. Today, I'm treating some words that show the relationship between two other words in English expressions. We call them prepositions. Prepositions. They are small words, sometimes 2 letters, 3 letters, 4, 5 letters, and do not generate their own meanings. However, they are very important in generating semantic relations and meanings of other words in the sentence. Making sentence out of these conjugation called letters. Making sentence out of these conjugation. The use of wrong preposition can change your meaning, even though a preposition on its own doesn't have its own meaning most of the time. They don't really have logical meaning, as we say in language, but they can change the meaning of your expressions entirely if you don't pay attention to how they collocate with other words, as we say in grammar. An example to make it fine. An example to make it fine. What are examples of prepositions? I know my children, my friends at home over there, you would have been mentioning them that what is so difficult in prepositions. I know them now. In, on, at, behind, in front. Yes, you know them. I know you know them. But I want to show you the intricacies of how to use these words so that you will speak impeccable English, and when you go for your exams, you get your questions right. The auxiliary verbs. Am, is, are, have, has, to, does, and more fall in present. Was, when. While I may not be able to treat all the prepositions in English language, I will give few examples that will show you how we misuse few of the prepositions. Look at this example. I need to discuss about the project with you. I need to discuss about the project with you. We boast, can, could, may, might, shall, will, should, must. In that example, the word about, which is commonly inserted by most second language speakers, L2, of English language, is wrong in that context, because we discuss an issue, we don't discuss about an issue. Say, I want to discuss the project with you. That is the correct thing. You can say, I want to discuss about the project. You can say, I want to speak about, or I want to talk to you about. That one will be correct. But when you use discuss, the preposition about does not collocate in that environment. You remove it entirely and say, I want to discuss the project with you. Perfect. I, we, you, he, she, it, and they are subject pronouns. They are subject pronouns. Me, us, you, him, her. Have you heard someone say, I will be in the office on 10 o'clock. I will be in the office on 10 o'clock. Flawless English, speaking stylish. That's also another expression indicating wrong use of preposition. I will be in the office at 10 o'clock. When you are talking about a particular precise time, you use at, because you are talking about a point in time. You use at. I will be in the office at 10 o'clock. Out of these conjugation called letters.
Then look at this example again. Very, very tricky. I am going to night class. I am going for night class. Those expressions mean two different things. Because when you use to, you use it regarding a place. I'm going to night class. That is, you are talking about a particular place. Okay? But when you use for, you are using it to talk about an activity. I'm going for night class means that you are going for a lesson in the night. But I'm going to night class means that you are going to a particular classroom in the night. So they mean two different things. The two of them are correct, but they mean two different things. Like I said earlier, I said prepositions don't have their own meanings. However, they can change your meaning. Few guides that can help you between 2 and 4 how to use them is to know that most of the time when you use to refer to direction, movement. I'm talking about something moving from one place to another. You can say, this is a gift for you. This is a gift to you. I present this gift to you. That is, the gift is moving from me to you. Okay? So, but if you say this is a gift to you, means that you are the one presenting the gift is moving from you to that particular person. Okay? And again, you use to when you are talking about preference. I prefer rice to beans. I prefer rice to beans. Many people, even people you consider as learned, we say, I prefer rice than beans. That is wrong, entirely wrong. It's not acceptable in the grammar of English language. You cannot say, I prefer rice than beans. No, I prefer rice to beans when you talk about preference. This is another situation. You can use to instead of for or any other preposition. Okay, let's look at these two examples again. My English, my pride, good English, good future, flawless English. You are using for, but they mean two different things. You say, my assistant brought food for me. My assistant brought food to the office for me. It may mean that your assistant assisted you in bringing the food. But if you say, my boss brought food for me, it is a benefit. Your boss cannot help you to carry your food to the office. It means your boss bought the food and gave it to you as a benefit. But if it is your assistant, it means that your assistant assisted you to bring the food to the office. So these are things that you need to understand when you use prepositions. They are very tricky, but you need to understand how they are used and at the same time understand the context where they collocate with different nouns. Remember, I have said you cannot say prefer than, you can only say prefer to. Okay, you cannot say on 10 o'clock, but what? At 10 o'clock. These are few examples where you can try to begin to understand how prepositions work within English sentences. My English, my pride. And with that, I want to thank you very much for being there with me today on Speak Right. Until next time we meet on another fresh episode of this program, I remain your communicative language coach, Komoruddin Salahuddin. Thank you very much and be there next time. Always speak right. Welcome to Adamimogo 105.1 FM. Voice of the Light. Name? Adamimogo. What's your location? Ibadan. Password, please. 1051. Access granted. Welcome. Welcome to Adamimogo 105.1 FM. Voice of the Light.